o lákàyè ẹdùn onírin àrọ̀ fi ẹ̀jẹ̀ ògún ní gúnyán ẹgbẹ́ ògún ní gúnyán bẹ́ẹ̀ bá ń gbọ́ pẹ̀kẹ́pẹ̀kẹ́ lóko ẹ̀gàn. ògún ní gúnyán bẹ́ẹ̀ bá ń gbọ́ pẹ̀kẹ́pẹ̀kẹ́ lóko ẹ̀gàn. ògún ní gúnyán. gbogbo ẹgbẹ́ ọ̀dẹ ògún lákàyè ọ̀sìn. ìmọ́lẹ̀ ẹ̀dùn olúrin àwọn òpònú èèyàn òmùgọ̀ èèyàn wọ́n ní bí ògún bá gbalé tó gbọdọ̀ àwọn á sì gbòkogi lọ. ẹni tí ó mọ̀ pé ògún tó bá gbalé tó gbọdọ̀ yóò gboko lọ́wọ́ ẹni. ẹ máa pe wọ̀bì alájà wọ̀bì alájà ohun ajá yìí bá jẹ́ lẹ́ẹ̀mejì ajẹ́ lẹ́ẹ̀kan o. wọ̀bì alájà ohun ajá yìí bá jẹ́ lẹ́ẹ̀mejì ajẹ́ lẹ́ẹ̀kan o. wọ̀bì alájà ohun ajá yìí bá jẹ́ lẹ́ẹ̀mejì ajẹ́ lẹ́ẹ̀kan o. wọ̀bì alájà ohun ajá yìí bá jẹ́ lẹ́ẹ̀mejì ajẹ́ lẹ́ẹ̀kan. wọ̀bì alájà ohun ajá yìí bá jẹ́ lẹ́ẹ̀mejì ajẹ́ lẹ́ẹ̀kan. wọ̀bì alájà ohun ajá yìí bá jẹ́ lẹ́ẹ̀mejì ajẹ́ lẹ́ẹ̀kan. wọ̀bì alájà ohun ajá yìí bá jẹ́ lẹ́ẹ̀mejì ajẹ́ lẹ́ẹ̀kan. wọ̀bì alájà. wọ́n pé àwọn àlejò ń bọ̀ wá lọ́wọ́ aṣọ méjì ọdún ìdìbò. ibi ìlànà ìfàṣẹ wàásù. ibi tá a ti fẹ́ wá wàásù yẹn. ó máa ga díẹ̀. evangelist àwọn tí mo wò lọ́kàn ìbọn àdá wọn kó dání olùgbà lè lọ wàásù yìí tẹ̀. kò sí ìgbà tó ní ká mọ́ wàásù ń bẹ̀. evangelist ẹgbọn tí olúwa sọ ní ibodè ni oníkàfọ tí ń ṣe késàrì fún késàrì kádẹ tó ń tó ń ṣètò Ọlọ́run fún Ọlọ́run ó yẹ ká lọ gbàdúrà. mo ní ṣe ohun tí sista sọ ní ma fẹ́ torí ẹgbẹ́ tó ń ṣe bẹ́ẹ̀ wọ́n máa ń dán oògùn wọn every ti wà lọ́wọ́ ṣe rí ó máa lè díẹ̀ o. ìlú wa làwa wà yìí àti ní róòmù ní bí ìkìṣe ti késàrì ẹ já lọ wàásù Ọlọ́run ló máa gbàṣẹ ṣe náà. brother Moses brother Ṣẹ́gun àti sista Mary ẹ jẹ́ á lọ ẹ̀yin ẹ dúró dè wá àti màmá kájọ́ kò dè wá. òṣè wo Ọlọ́run ló ń ṣiṣẹ́ fún ara ẹ̀ àwa kò fẹ́ lọ sọ̀rọ̀ Ọlọ́run ló máa gbin irúgbìn yẹn sínú ọkàn ẹ má ṣe bẹ̀rù o. wọ̀bì alájà wọ̀bì alájà wọ̀bì alájà ajá ìbàjẹ́ lẹ́ẹ̀mejì ajẹ́ lẹ́ẹ̀kan. wọ̀bì alájà wọ̀bì alájà àlàáfíà fún yín o. ògún ògbè yín o. àṣẹ àṣẹ. ìhìn rere Jésù Kristi la mú tọ̀ yín wá. Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè ni ó wá sáyé ó kú lórí igi àgbélébùú nítorí ẹ̀ṣẹ̀ yín àti torí ẹ̀ṣẹ̀ tèmi. ògún tí bo ní ni. kì í ṣe ológun kì í ṣe ọlọ́dẹ bẹ́ẹ̀ ni kì í gbébọn ọmọ Ọlọ́run alààyè ni. ó wá sáyé nítorí ẹ̀ṣẹ̀ yín àti torí ẹ̀ṣẹ̀ mi àti pé ọkàn yín ṣe iyebíye la ṣe wá wàásù fún yín lénìí kí ọkàn yín kí ó má bàa ṣègbé. ẹ gbọ́ ọmọ kí lẹ́yìn tẹ dúró nítòsí. ọmọ ògún lákàyè ọ̀sùn mọ́lẹ̀. ògún lákàyè ọ̀sùn mọ́lẹ̀ olómi ńlẹ̀ fẹ̀jẹ̀wẹ̀ láṣọ ńlẹ̀ fi mọ̀ kí mọ̀ bóra. Ọlọ́run ní pé a kò gbọdọ̀ sin Ọlọ́run mìíràn pẹ̀lú òun. ẹ ní sùúrù ẹ wo àwa tá a wà níbí ẹ wo ẹ̀yin ṣáàdọ́gba. àdọ́gba bá a ṣe wà yìí àwa ń ṣe àjọ̀dún tiwa ẹ̀yin ń ṣe ìtọ́lọ́run rán yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wí àbí mo wá fẹ́ rọ̀ yín ẹ mọ́ ọ lọ báyìí. ẹ̀mí yín ṣe. ọ̀rẹ́ wà nù ẹ̀. ẹ má fa ìyàwó èṣù lọ́mú ẹ máa lọ jẹ́jẹ́ yín. ẹ máa lọ yín wọ́n ti wí ni o Ọlọ́run ní jẹ́ kẹ́mi èmi ó ṣe iyèbíyèbí ti yín o. Ọlọ́run á wà pẹ̀lú yín. ìjọ kílà ń jó ní kọ̀rọ̀ yẹ̀wù. làǹdé kọ́ ní kọ̀rọ̀ yẹ̀wù. ìjọ kílà ń jó ní kọ̀rọ̀ yẹ̀wù. làǹdé kọ́ ní kọ̀rọ̀ yẹ̀wù. ìjọ kílà ń jó ní kọ̀rọ̀ yẹ̀wù. làǹdé kọ́ ní kọ̀rọ̀ yẹ̀wù. ìjọ kílà ń jó ní kọ̀rọ̀ yẹ̀wù. làǹdé kọ́ ní kọ̀rọ̀ yẹ̀wù. àníwọ̀ bí alájà wájà ọ̀bàjẹ́lẹ̀ méjì ajẹ́lẹ̀ kan. wọ̀bì alájà wọ̀bì alájà àníwọ̀ bí alájà wájà ọ̀bàjẹ́lẹ̀ méjì ajẹ́lẹ̀ kan. wọ̀bì alájà wọ̀bì alájà wọ̀bì alájà àníwọ̀ bí alájà wájà ọ̀bàjẹ́lẹ̀ méjì ajẹ́lẹ̀.
ta ló níyẹn o. èmi ni o. àmọ́ wọlé bọ̀. ẹ káàárọ̀ dáadé wa. pẹ̀lẹ́ ṣé o sí. àwọn àlejò kan náà ti ń béèrè yín mi ì dẹ̀ fẹ́ dárun mọ́ yín lójú ṣùgbọ́n nígbà tí mo wá rí i pé àkókò ti ń lọ mo ṣe ni pé kí n wá di yín. irú àlejò wo. àwọn àlejò pàtàkì. àlejò pàtàkì. kò burú sọ pé mò ń bọ̀. ọmọ àwọn tó ní lọ. alàgbà ó ń bọ̀. ẹ ṣe gan. ẹ kú ọ̀rọ̀ wọn lè bèrè wa ṣé ò sí. kò sí ìhìnrere Kristi la mú tọ̀ yín wá. kí ni ń jẹ́ bẹ́ẹ̀. Jésù Kristi ọmọ Ọlọ́run ni ó kú fún ẹ̀ṣẹ̀ wa kí gbogbo wa kí a bá lè rí ìgbàlà. ẹ̀yin ará bí ẹ mọ̀ bá ṣe jò yín dé ẹ mọ̀ gbé wà yín dé ṣé wọ́n ròyìn wá fún yín pé agbébọn àfipààyàn láláì ṣẹran ni àbí wọ́n ní adúmbò èèyàn lójú yín. rárá o kì í ṣe pé a ká ìbọn mọ́ yín lọ́wọ́ àbí a gbọ́ pé ẹ pààyàn rí. bó ló ti rí. bíbélì gan sọ nínú ìwé mímọ́ ní ìwé róòmù orí 3 ẹsẹ̀ 23 ó ní gbogbo ènìyàn ni ó ṣàtìṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. ẹ wo Jésù Kristi tá à ń sọ yìí ó kú lórí igi àgbélébùú nítorí ti èmi nítorí ti yín kí ẹ lè yí padà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ àti àwọn àìṣedéédéé wa gbogbo wa là ń ṣẹ̀ lójoojúmọ́ àmọ́ wà láti dáríjì wá ládẹ̀ tí lè fi ìgbà ọ̀tun àsìkò ọ̀tun oríṣiríṣi nǹkan tí ó lè fi ọkàn èèyàn balẹ̀ sínú ayé yìí. ó tán àbókù. àti pé ẹ̀mí yín gan ṣe iyebíye gbogbo ayé tí ẹ rí pátápátá ó ń kọjá lọ pẹ̀lú ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀ Ọlọ́run sì dá yín ní àwòrán ara rẹ̀ gangan wípé kí ẹ má bàa sin Ọlọ́run mìíràn kí ẹ máa sin òun nìkan tí ń ṣe Jehovah. ayé tí ẹ sì rí yìí Ọlọ́run máa fi iná parẹ́ ní ọjọ́ kan Máíkẹ́lì Balógun ló sì máa ṣíwájú ogun náà. Máíkẹ́lì tí wọ́n dárúkọ òun ìwọ mọ̀tàn ni òun ló ní dàrárà òun là ń pè ní Ṣàngó Arábámbí ọkọ ya Ṣàngó iná lójú iná lẹ́nu ọkùnrin gbòòlà bí iná ń jò láàrò òun ni wọ́n rọra fẹ́nu pè báwọn àwọn bàbá mi ló ń ké sí ẹ wo Ògún là ń bọ nílé tiwa o. Ògún ọmọ bá yín gbé Ṣàngó ọkọ ya yóò tì í lẹ́yìn Arábámbí iná lójú iná lẹ́nu. ẹni tó bá ní ọní bàbá o oníjọ́gùn òfò ohun gbogbo lómi àní bàbọ́nù Jésù. dáàdì wa ṣé kò rí pé mo ti ṣẹ̀yìn mo rí pé ńgbà tí àwọn èèyàn ti lọ látàárọ̀ ń ṣe lè dájú kò tí ẹ̀ ń ronú. rárá o ò ṣẹ̀ mí ọ̀rọ̀ tí àwọn ajíhìnrere ń bá mi sọ ó papọ̀ pọ̀ mọ́ àlá tí mo ní mo lá òun ni mò ń rò gbé jókòó. àwọn ajíhìnrere wọ́n ń sọ fún mi wípé ẹ̀mí mi ṣe iyebíye sí mi tí kò dẹ̀ sí ohun tí mo lè fi ṣe pàṣípàrọ̀ rẹ̀. wọ́n wá ń jẹ́ ó yé mi pé nígbà tí gbogbo ayé bá parẹ́ tán ẹ̀mí wa á papọ̀ pọ̀ mọ́ ti Ọlọ́run. àfi kẹ́ ẹ fi ayé yín fún Jésù nítorí pé Ọlọ́run fẹ́ràn yín lọ́pọ̀lọpọ̀ ìdí nìyí tó fi dá yín ní àwòrán ara rẹ̀. eléyìí ni mo wá ń rò látàárọ̀ wọ́n ní kò sì ní dáa kí n pàdánù ẹ̀mí mi mo wá rí i pé wàásù tí wọ́n ṣe ó papọ̀ pọ̀ mọ́ àlá tí mò ń lá lọ́wọ́ kó tó di pé wá jí mi lójú oorun. nítorí pé Olúwa fẹ́ràn yín ló ṣe fi ọmọ rẹ̀ kan ṣoṣo ló ṣe fi fún yín pé ẹni tó bá gbàgbọ́ kó má bàa ṣègbé ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. tó bá rí bẹ́ẹ̀
a jẹ́ pé mo yọ̀ǹda ara mi. Jésù ṣe o, praise the Lord. Olúwa ṣeun. Ládùúgbà ètò ká gbàdúrà. mo fa ayé mi fún ọ Èdùmàrè. ẹ má jẹ́ kódò ọdẹ ọgbẹ, ẹ má jẹ́ kódò ọdẹ ọgbẹ. Àtà ojú òjò ń pò ògiri ilé Ajíbọ́dé, òjò ń pò ògiri ilé Ajíbọ́dé, ẹtù òjẹ́ ń kẹ́sẹ̀ lé kiri bọ̀lọ̀jọ̀ òjẹ́ kí n jákùn. Mo gbọ́ pé wọ́n ń tẹ̀tù lórí wọ́n ń tẹ̀ kiri lẹ́gbẹ̀fà, ẹ̀dọ̀ ẹ̀tù ẹ̀dọ̀ ẹ̀kiri yẹn pání lọ́rùn ọjẹ́ ẹ̀sùn ṣù lọ, ẹ̀mọ́jẹ́ ẹ̀kọ́dọ̀ ọdẹ ògbẹ́. Àbàtà ogunlọ́kọ̀ yóò méjì olúwe ọdẹ ògógó tí rìn tómi gbogbo lọ́gàn jọ àṣàwọ̀ rẹ̀ àjọ wìrìwìrì ẹ má jẹ́ kódò ọdẹ ògbẹ́. Àbàtà owó ẹ máa kó ewu ọmọ náà. ẹ̀bẹ̀ mú fún dẹ́dẹ́ gbògùrọ̀ fásipalẹ̀ ògùn o ẹ̀bẹ̀ mú fún dẹ́dẹ́. ẹ̀bẹ̀ mú fún dẹ́dẹ́ gbògùrọ̀ fásipalẹ̀ ògùn o ẹ̀bẹ̀ mú fún dẹ́dẹ́. ẹ kó ewu ọmọ náà. àṣẹ. ògùn ọ̀dà ọmọ náà sí. àṣẹ. ògùn òwò. àṣẹ. ọkùnrin ni ọmọ náà ni àbóbìnrin. ọkùnrin ló bí. ògún ló bí bọ́lọ́dẹ bímọ mẹ́fà tó bímọ méje. ògún ló bí bọ́lọ́dẹ bímọ mẹ́fà tó bímọ méje. ògún ló bí. ògún ló ní ọmọ rẹ̀ ni ògún ò ní fẹ̀jẹ̀ yé pẹ̀. àṣẹ. ògún ọ̀dà ọmọ yìí sí o. ògún ò ní fẹ̀jẹ̀ wa yé pẹ̀ o. bàbá tí ń lọ tá ń bọ̀ báyìí ẹrin la máa pa nípa yẹn. àmín àmín lórúkọ Jésù. tilẹ̀ ní. eléyìí ní. èyí inú mi máa bá tòde jẹ́ o. èyí inú mi máa bá tòde jẹ́. èyí inú mi máa bá tòde jẹ́. ẹ̀bẹ̀ mu fún dẹ́dẹ́ nìyí. àdúrà tí ń gbà. ìwọ náà fọwọ́ balẹ̀ kó fi kòkè. ẹ̀sìn ìgbàmíláyè. ẹ̀sìn ìgbàmíláyè. láti jẹ́ kíni. à ń ta ẹmu sílẹ̀ àparí inú kinní kan nǹkan kan yìí. ẹ̀sìn ìgbàmíláyè ẹ̀sìn mi ò lè tó yìí. Ògúndélé ọjọ́ ayọ̀ ni ọjọ́ èní jẹ́ fún wa. torí ẹ̀ náà mo ṣe wá. Ògúndélé àfihàn ìjẹ́ ẹkùn bẹ́ẹ̀ mú kọ́ ìtàdúrà fọmọ ìyá ọjà ẹ. èmi náà máa ṣàdúrà. ọ̀dẹ́dẹ̀ yìí ìwọ wá lọ nílé kó lọ bu omi wá kí n fi ṣe àdúrà lórúkọ Jésù. kó lè yóò fi ó fomi ṣàdúrà níbi tá a fẹ́ ṣe kó mọ ọmọ Ògún kò sáyé irú ẹ̀. Ògúndélé pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọ́wọ́ ẹ̀ kò sí àyè irú ẹ̀. ẹ mọ̀ pé ẹ̀sìn tí èmi ń sìn nísìnyí kò fi àyè gbà mí láti mu ẹmu àbí tọ́ sí dodo à ń tọ́ sórí ẹ̀sìn mi ò fàyè gba kábẹ́mu ká fi ṣe àdúrà tí a bá ti bu omi ta bù sẹ́nu ìyẹn náà tó ládùúrà. ẹ wo ṣe rí tẹ bá wá kọ tẹni kọ́ ọmọ má bomi wá Ọlọ́run ti rá níyàn mi Jésù ti gbọ́ ọmọ náà dàgbà lórúkọ Jésù. pé o ní ṣàdúrà fún ọmọ. mo ti ṣàdúrà. ó ti ẹ mú ló fi ṣàdúrà fún olùdíje Ògún làwà yìí. aṣọ ó di dandan tó bá ilẹ̀ mu ni. Ògúndélé. o ní fi ẹmu ṣe kíni. ẹ̀sìn Jésù Kristi olùgbàlà ẹ̀sìn mímọ́ ẹ̀sìn àlàáfíà kò fàyè gbà kí a fi ọtí ṣe àdúrà. ta ni Jésù ni. Jésù ni ẹni tá a bí pẹ̀lú oyún ẹ̀mí mímọ́ ọmọ Màríà wúndíá. ọmọ ará àdúgbò wo ni. ọmọ Násárẹ́tì ni tí a bí sí ibùjẹ ẹran. ọmọ àyìnbọn. Jésù Kristi kì í ṣe ọmọ Ògún. kò bá Ògún tán kò bó Ògún tán. agbọ́tò gbọ́ alára tí ń jajá Ògún ọlọ́rọ̀ tí ń jàgbò Ògún gbọ́dọ̀ tó jójú egi nínú Ògún yẹn ti Jésù tiẹ̀. Ògún onígbàjámọ̀ ọ̀tọ̀tọ̀ nílé ni. Jésù Kristi
lé ẹni tí a bí tí ó fi ara rẹ̀ sílẹ̀ fún wa tí ó kú nítorí ẹ̀ṣẹ̀ ti tèmi àti ti ìyẹ́. ẹ̀jẹ̀ àwọn wo. akẹ́ ẹ̀ bá lè jẹun ṣàdúrà pẹ̀lú Jésù ẹ̀yàn. ògùn ó sọ ọmọ tí a bá lọ tí a bá sì lè lọ bó tí lọ. láti ojú rẹ nínú ìlú lọ. dájú wa ẹ̀yin lẹ jẹ̀bi o kí ni ẹ ti wá lọ sáàárín àwọn aláìgbàgbọ́ kò yẹ kẹ́ ẹ ti lọ sáàárín wọn. àbí ẹ ti gbàgbé nǹkan tí bíbélì sọ ni ó ní ká má yẹ sin Ọlọ́run pẹ̀lú mámónì mọ́. àmọ́ èrò ọkàn tèmi ni wípé lílọ tí mo lọ sí àárín wọn ó ṣeé ṣe kí n jèrè ọkàn wọn nítorí bíbélì náà ló sọ wípé òun kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kó ronú kó pìwàdà eléyìí ló gbé mi lọ wípé bóyá tán bá ń rí mi ó ṣeé ṣe káwọn náà yí padà kí wọ́n gba Ọlọ́run gbọ́. ṣùgbọ́n o ẹ máa kíyèsára. kí n máa kíyèsára ó ṣe àyà mi. tó ṣé iyán náà dà ṣùgbọ́n o ẹ tẹ̀ tí wàá fẹ́ gbàgbọ́ gan ju èmi gan ti ká lára mi lọ Jésù máa ṣe o. ọ̀nù Jésù kì í dojú tì ní ẹni tó bá ní ọ̀ní bàbá o oníjọ́gùn òfò ohun gbogbo lómi àní gbàgbọ́ ọ̀nù Jésù kì í dojú tì. ẹ ṣe sá ẹ kú ìbẹ̀wò wa. a wà pẹ̀lú yín níwọ̀n ìgbà tí ẹ ti fi ayé yín fún Jésù ẹ dúró lórí àpáta náà tí ń ṣe Jésù Kristi ẹ má ṣe jẹ́ kí ohunkóhun kí ó ṣí yín ní ipò padà nítorí ogun lè dìde ìpọ́njú lè wá ṣùgbọ́n ẹ dúró ti Jésù tí ẹ ti gbàgbọ́ yẹn ẹ má mú ohunkóhun mọ́ Ọlọ́run ẹ má sìn Ọlọ́run pẹ̀lú mámónì Ọlọ́run á sì mú yín borí ogun. ẹ ṣeun ìyá wa eléyìí mú mi rántí ìbéèrè kan tó yẹ kí n tún bi yín kó tó di pé a tẹ̀síwájú gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé níbi tá a ti bí ni ẹ̀sìn ká bọ eégún ká bọ òrìṣà ni wọ́n ń ṣe tẹ́lẹ̀ ṣé ní àsìkò tí wọ́n bá ń ṣe ọdún yìí níwọ̀nba ìgbà tí a ní àǹfààní láti bá wọn ṣe mọ́ ṣé a lè fi owó ránṣẹ́ sí wọn nítorí pé bíbélì sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé késárì fún késárì. rárá o lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ló máa ń sá sí abẹ́ ọ̀rọ̀ yìí tí wọ́n fi ń ṣe nǹkan tí ó wù wọ́n ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ ní ayé ọjọ́ yẹn nínú bíbélì ní ìlú Jerusalem tí ó fa ìjà láàrin ọba tó wà lórí àléfà àgbà yẹn àti àwọn aráàlú lórí ọ̀rọ̀ à ń sanwó orí à ń sanwó orí àwọn ọmọ ẹ̀yìn wá bá Jésù Kristi wọ́n bi Jésù pé ṣé lóòótọ́ ló lẹ́tọ̀ọ́ láti máa san owó orí Jésù ní kán lọ mú kan wá nínú àwọn owó tí wọ́n ń lò gbà yẹn ó fi hàn wọ́n ó ní ta ni wọ́n yà sínú ẹ̀ wọ́n ní Késárì tó bá jẹ́ bẹ́ẹ̀ ẹ jẹ́ ká fi ohun tó ń ṣe ti Késárì fún Késárì ohun tó ń ṣe ti Ọlọ́run ká fi fún Ọlọ́run àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti sọ di nǹkan míì àìmọye àwọn ọ̀rọ̀ bíbélì tí wọ́n sọ láti fi mú ìdí òtítọ́ ìmọ́lẹ̀ Ọlọ́run dúró táwọn èèyàn ti yí padà sí ìfẹ́ tiwọn. kò jẹ́ bó ṣe jẹ́ sà ọ̀rọ̀ owó ni wọ́n jiyàn lé lórí ńgbà yẹn nílùú Jerusalem òun tó bá ti jẹ́ ti ìbọ̀rìṣà ẹ sá fún. ẹ jẹ́ ká fi sílẹ̀. bẹ́ẹ̀ tí ẹ rí inú níbí ni tó bá dìde ẹ má wo Ọlọ́run á dìnnà. ẹ ṣáà ti jìnnà sí. ká jìnnà sí. Jésù àwọn pẹ̀lú wa ẹ ṣe ẹ ṣe sà. ẹ ṣe mo fẹ́ ya ọ̀dọ̀ sista Grace ẹ jẹ́ kí n sìn wọ́n díẹ̀. ok ẹ má pẹ́ dé fellowship lọ́la o o fi Jésù sìn yé o. Ògún méje méje ògún méje méje ire ògún méje méje ògún méje méje ire ògún méje méje ògún méje méje ire. Aya ọdẹ má bínú tí n bá ti ń kí bàbá mi báyìí ògùn lákà yọ ṣìmalẹ̀ koríkodò tí rú mìnìmìnìmìnì inú mi máa ń dùn ni mo fún ní akọ ajá tó tájá lónìí lọ́la náà wọ́n tún fún bẹ́ẹ̀ bí mo ṣe é fún nu. Ògúnbọ̀wálé nígbà tí wọ́n ti wà nílé rẹ̀ jẹ́ kí èmi náà máa lọ sábà wa. ẹ máa mú mi lọlé ògún méje méje ire ògún méje méje ògún méje ògún agbẹ́rún mọ́lẹ̀ àtúntì ẹ ṣe o ayọ̀ rẹ kulẹ̀ ògùn agbẹ́rún mọ́lẹ̀ àtúntì ẹ ṣe wa mábílọ́mọ tilẹ̀ àmáyé bá ń gbé àmàlà mi wá kó wá bá ń borí ẹran ọ̀gbẹ́yìn àti bíi tẹ́lẹ̀ mo fẹ́ jẹun gan lónìí. baálé mi ẹ mọ̀ sẹ́ra àwọn kò lè mọ̀ gẹ́gẹ́ bí n ṣe mọ̀
bí iṣẹ́ omi èsì ó náà mi iye ọjà mẹ́ta láti iye ẹjọ́ òun mo mi ra ẹran ìgbẹ́ kàmí síbẹ̀ sínú kòkò èyí náà ẹjẹ́ ọdẹ láti iye ẹjọ́ eku kó kéré jù èèpà sínú ilé o dé pé èèpò kúrò kàmí síbẹ̀ nínú kòkò mo ti kí n jẹ́ ni kí á mi ọkọ̀ mi màá múra ẹran ìgbẹ́ kàmí síbẹ̀ nínú kòkò àjọ jẹun ká sùn ẹ jù bẹ́ẹ̀ lọ. ṣé o rí i pé òun kọjá yìí kò sí ẹran ọgbẹ́ ńlé gbọ́nà tí wọ́n bá rò pé bóyá nítorí pé mo lọ gbẹ ọdẹ mi ò rẹran pa ìwọ tó dẹ̀ ń rà tóògùn yìí gbé ẹ tóògùn gbé ẹ tó ń rà ó wá fẹ́ fi oore sú oògùn ṣe àbẹ́ẹ̀kọ́ lákàáyé òṣìmalẹ̀ kò fẹ́ ru o oògùn ò fẹ́ ru o òun ṣeré ni mo mọ̀ pé òun ṣeré ni bá ń gbé wá. ní mo ṣí dé ọmọ kò rán àwàdà mi ẹ̀ sí ó máa mọ́ ẹran ọgbẹ́ sùkòkò. abájọ Mukaila tó ń pè ẹ ní kòbòkòbò Yorùbá kò purọ́ ó fẹ́ dógùn lẹ́bi ládùúró ègbè tó kùn ṣe lẹ́yìn ẹ báyìí tó ń lọ ọjà tó ń rẹ́wọ̀n ra wálé ogun náà ládẹ̀ lọ́bọ̀ yìí o bá ń bọ̀ yìí tí ó ń gbọ́ mo pa ajá tó tó ajá ọlá àti ẹni tí máa gbájá yẹn wálé torí òkè ń jajá ó bá tẹ̀ jẹ́ pé mo mọ ní ondo gangan ní báyà sí ìgbà tí fẹ́ wọ yìí láti lù yín yẹn. ìdúró náà o ń mo ṣe é yá ẹ̀sùn kún pé pèsè yóò kò mí o Jésù lè pèsè yóò kò mí orí ràn mí lọ Jésù lọ̀gá mi iṣẹ́ ìmọ̀dẹ̀ gbajúmọ̀ ní tèmi. àwọn bàbá wa máa ń kọ́ nìkan máa ní ọjọ́ kan ń bọ̀ tí fa ọgbẹ̀ràn tíyàwó lọ́ta ṣùgbọ́n tí ò ní jẹ níbẹ̀ ṣìn ni ó máa dùn níjọ́ tí mo bá wá lè lọ́kọ ọdẹ tí mo pa ẹran bọ̀ sínú ilé yìí torí máa tún ògùn ìbọn ajá tí mo yìí fi ń bọ́ yẹn ajá tí bá fi bọ́ lọ́la tí mo tún fi lọ́kọ ọdẹ yẹn máa gbé wálé gbọ́dọ̀ ṣe àdèjọ́ máa jẹ́ torí mo lálàá mo rí wípé ìwọ gangan lólùdènà mi lóko ọdẹ tí mò ń lọ wọ́n bá jápa àtijọ́ jẹ ajá ọ̀nà àti ṣí ó gbọ́ ṣùgbọ́n wá pé ẹ̀yin kájọsìn Jésù yẹn jẹ́ ọmọ agboolé yín àbí ogun lákàyè náà fi bí èmi tó bá dé ọkùnrin ń ta bàbá mi koríkodò tìṣú mìnìmìnì Jésù kọ́ Jésù ni. Jésù gbà níjọ́ lójú tì ní ẹni tó bá ní ọní bàbá o oníjọ́ ogun òfò. ìṣòro fóòwé àmúra àlejò ògùndélé mẹ́lẹ́ ní àbúròdé ilé ìkúlà bébì eku ilé ẹyẹ là bébì ẹyẹ pàlàpàlà nù gìmọ̀ bébì àjàò. mò ń bẹ ń bí o ọdẹ bíi. ògùndélé ọmọrù ọfà àrèjì kárùgì ọ̀kẹ́ mẹ́fà àròkọ ọkùnrin gbọ́ngbọ́n èwo ni wọ́n kójọ yìí. sórí àìdúró níjó ìbẹ̀rẹ̀ níṣẹ́ wo ọrùn tó ń wò lọ́wọ́ mi bó ti dánmọ́rán yìí ṣé o lè gbàgbọ́ pé fúnra ara mi ni mo ṣe ìdí nù tá a fi ní kéèyàn mọ̀mọ́ rojú iṣẹ́ mo ṣe fúnra ara mi ni àwọn ọfà yìí mo wá fẹ́ gbẹ́ wọn lẹ́nu mo fẹ́ gbọ́ wọn lẹ́nu lórí bá a bá tún ní akólọ fún níṣọ̀nà ó tún níye tí wọ́n gbà mo ṣàṣe gbogbo ẹ̀ mò ń pèlò rẹ̀ nítorí àwọn nǹkan tó wù mí nísìn láti mọ̀ fi dọdẹnu bíi ká lọ rún ká lo wáyà ká lo pàkúté bá a bá rẹyẹ kẹyẹ tó lóun fẹ́ burú à sì ta ọfà yìí mọ́ pa. ọmọ ní lọ́kọ̀dà sí aburú ìwọ ọdẹ tí ń pa ẹ̀tù tí ń pa gàlà tí ń pa lọ́wọ́ di ẹni tí ń pa fi ọrún fi kànàkànà pa ẹran. gbogbo ẹran tí gbogbo ìta kólẹ̀ yìí náà mo mọ̀ tó ní wáyà nulẹ̀ gbogbo ẹran tí gbogbo ilé ìta kó kalẹ̀ náà bá ti pa Kédùmàrè bá a fìbùkún sí ni. tí wọn ò bá mọ Ògún mọ́ lónìí àwa mọ Ògún a sì ń pa ẹran a sì ń ta ó sì ń dá wa lóhùn à ń rí pa. ẹ kú bó ṣe yé yín mọ́. tọ́ ń mọ̀ rí ọ. ẹ kú bó ṣe yé yín mọ́. Ògún ọlọ́rọ̀ ní gbàjẹ́ Ògún ọlọ́rọ̀ ọ̀hún àgbàgbò Ògún gbọ́dọ̀ gbọ́dọ̀ òkè ó di ìlú mọ̀ọ́ká Ògúndélé ó di ìlú mọ̀ọ́ká. èmi mo joyè báyìí èmi mo dolóyè tí gbogbo ìlú ń wárí fún mo dúpẹ́ o kábíyèsí mo dúpẹ́ o mo móyè yìí jẹ́ o
jẹ́ mo mọ́yè yìí jẹ. aráàlú ń jó ìjòyè ìlú wọn ń yọ̀ àtọmọdé àtàgbàlú níṣẹ́ nínú gbogbo wa ń dùn mo wá ríra mi bí olókìkí nígbà tí mo wá tají mo wá rí i pé àlá yìí bákan méjì náà ni èèyàn bá lóògùn nínú kó sunwọ̀n àbí kó díẹ̀ káàtó ó sì ti pẹ́ tí wọ́n ti máa ń sọ fún mi wípé àlá ihun téèyàn bá rí ó ṣeé ṣe kó jẹ́ ìdàkejì ẹ̀ èyí ló wá bà mí lẹ́rù ni mo ṣe ní kí n rọ́ àlá náà fún ẹ. kí ni wàá ṣe nígbà tẹ́ jí gan. mi ò ṣe ohun méjì ju wípé mo kúnlẹ̀ mo gbàdúrà mo sì kọrin ọpẹ́ fún Ọlọ́run. praise the Lord. hallelujah. baálé mi ẹ má bẹ̀rù o ṣe rí àlátẹ́lá yẹn àlá rere ni o mo dẹ̀ mọ̀ dájú pé ó máa já sí rere fún wa mo mọ̀ pé gbogbo àgbáyé yìí ló máa gbókìkí yín ẹ wá sọ pé ẹ̀yin èèyàn lásán ẹ̀ ń ṣe èèyàn lásán ṣé ẹ ti gbàgbé ibi dódóbù nínú bíbélì ni ènìyàn lásán máa nì ṣùgbọ́n láàrin oṣù mẹ́ta péré ńgbà tá a gbé àpótí ẹ̀rí lọ́ba nílé ó máa di olówó di ọlọ́lá tí ayé gbókìkí rẹ̀ mo mọ̀ dájú yé pé gbogbo àgbáyé láti máa gbókìkí yín tí òkìkí yín ó dẹ̀ máa kàn. ẹ má bẹ̀rù o kò sí bẹ̀rù kò sí wàhálà olúwo mà ṣe o èmi èmi ló ṣe yìí fún tán bàbá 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 o bàbá ẹ ṣé o bàbá ẹ ṣé o bàbá àwa dúpẹ́ bàbá lórí ọkọ mi o bàbá ẹ ṣé o bàbá ẹ ṣé o bàbá àwa dúpẹ́ bàbá. kí ni eléyìí? ẹyẹ rèé irú ẹyẹ wo wá ló lè jẹ́ o? Ògúndélé okùn tí mo dẹ́lẹ̀ ló mẹ́yẹ yìí. ẹyẹ wo rèé? àpọ̀mọ́ ló wà lẹ́gbẹ̀ẹ́ yìí. mi ò rí dáadáa ó tún fi chain sọ́rùn. irú ẹyẹ wo lókùn yìí mú o? ẹ máa gbé lọ. irú ẹyẹ wo lélẹ́yìí o tó gbé báàgì sápá tó tún òrùka ìlẹ̀kẹ̀ tó gbé gọ̀ọ̀gù sójú tó gbé ṣéènì sọ́nù. tó bá jẹ́ pé abàmì ẹyẹ ni ẹ bí mo ṣe ń wọ̀ yìí
àbí tó bá jẹ́ pé àwọn ẹni òkùnkùn ló kó sínú ẹ̀ náà fẹ́ gba inú ẹ̀ ṣiṣẹ́ burúkú. Jésù Olúwa wa, bá mi fi àṣírí òkùnkùn tó wà nínú ẹyẹ yìí kí o fi wọ̀n, gbé ẹ̀mí burúkú tó wà nínú ẹyẹ yìí kí o gbé jáde. Jésù Olùgbàlà, kábíyèsí Elédùmarè, ọba lórí gbogbo ọba, ọba tó ba lórí ohun gbogbo, ọba tó mọ wá tó mọ̀ wá. Jésù Kristi ọmọ Olúwa, bá mi bìwó, bá mi bìwó, bá mi ṣẹ́gun fún ọ. Ìwọ ló sọ wípé kò sí ogunkógun tó lè borí ogun ọ̀run. Máíkẹ́lì mímọ́ onídàrárá, wá bá mi ṣẹ́gun, wá bá mi ṣẹ́gun. Yọ aburú tó wà nínú ẹyẹ ìkúrò, yọ ẹni òkùnkùn tó wà nínú ẹyẹ ìkúrò. Gbé mi lékè, gbé mi borí, má jẹ́ kó ṣe mí, má jẹ́ kó ṣe ràn mí, má jẹ́ kó ṣe ẹnìkan kan àtẹnitáàmù. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, àmín, àmín. máa wọlé máa rọra ńlẹ ó dé ló máa bá mi lánàá mi ò dé wá rí. àǹtí mi ẹ má bínú ṣé bí mo ní ti máa ń bọ̀ láti art fellowship pé màá wá sí. ó sọ bẹ́ẹ̀ náà. ṣùgbọ́n èmi àti bàbá Ṣọlá la jọ ń fa wàhálà kan o. wàhálà máa ó yá jókòó mo ń gbọ́. bàbá Ṣọlá ló mà lọ gbé ẹyẹ abàmì wálé. ẹyẹ tó gbé báàgì sápá. ó ti fi òrùka sẹ́sẹ̀. èèmọ̀dé. kékeré tí nìyẹn ó ti fi ṣéènì sọ́rùn. níbo. mo lè tí wọ́n sọ fún títí pé kó lọ gbé kínní kó gbé ẹyẹ yìí sílẹ̀ ó kọ̀ o ó lóun ò ní gbé sílẹ̀. o ní ẹyẹ gbé báàgì sápá ẹ bọ́ra nìyẹn ó tún ló fi ṣéènì sọ́rùn ó tún fi òrùka sẹ́sẹ̀ ìyẹn ti di irun bíi tí irun bí bá sì ti wọ̀lú ó máa ń bàlú jẹ́ ni. ẹ̀yin náà rí. ọkọ ẹ wá lóun wà ní gbẹyẹ sọnù kò burú wàá máa lọ ó kúkú mọ̀ pé ó máa ń gbọ́rọ̀ sí mi lẹ́nu tó bá di ọ̀la màá wá rí. ṣùgbọ́n àǹtí mi ó ní kankan tí mo fẹ́ wá rí yín fún tẹ́lẹ̀tẹ́lẹ̀. ẹ já sọ́ńbì. ẹ jẹ́ lọ sọ́nù ilé ìyá ọtọ́mọ ti yá mi. bóyá já yìí. bí àwọn aláìnígbàgbọ́ tí wọ́n bá tiẹ̀ gbà wípé ẹyẹ kan wà tó ń jẹ́ ẹyẹ abàmì, ǹjẹ́ ó yẹ kí òun tó jẹ́ ọmọ Ọlọ́run kó tó máa tẹnu ẹ̀ jáde? ká tún wá gbà wípé abàmì ẹyẹ lẹyẹ tá gbé wálé látòkò. Ọlọ́run mi ń sọ fún mi wípé kí n máa fi àdúrà jagun, wípé bí n bá fi àdúrà jagun títí èmi yóò rí ibi tí ẹyẹ náà ti wà ní. nígbà tẹ́ wá ní ká tú ẹyẹ sílẹ̀, tó bá wá ṣe wípé àwa náà ni ọ̀tá rán sí, tí a kò fi àdúrà yìí jagun, kí ni a ṣe fẹ́ ṣẹ́gun? ní ìdàkejì ẹ̀wẹ̀, kó má jẹ́ wípé àwa ni wọ́n rán sí, tí a bá tú ẹyẹ yìí sílẹ̀, ta ni ẹlòmíràn tí a tún mọ̀ tó tún lè pàdé ẹyẹ yìí tó lè ṣe iṣẹ́ aburú fún? ìdí nìyí tí mo fi ní mi ò ní fi ẹyẹ náà sílẹ̀ láì ṣẹ́gun. àǹtí mi má dáhùn o, ẹyẹ abàmì lẹ́yẹ yẹn o, ẹyẹ tó gbé báàgì dání tó ti fi ṣéènì sẹ́sẹ̀ èmi ò fọwọ́ sí o, kó túlẹ̀. níwọ̀n ìgbà tẹ́ ti gbọ́ Ọlọ́run láàyè nínú ayé yín, ó lè jọ náà tí èṣù fẹ́ gbà ní eré yìí o. ṣé ẹ̀dẹ̀ rí àwọn ẹlẹ́mìí òkùnkùn, kò sí ọ̀nà tí wọn ò lè gbà o. èmi ò bá rọ̀ yín kẹ́ ẹ lọ tú ẹyẹ yẹn sílẹ̀ o, àbúrò ní wọlé tọ̀ yín o. Bíbélì sọ wípé bí ìwọ bá ní ìgbàgbọ́ bí kóró mustadi, ìwọ yóò pàṣẹ fún òkè, òkè yóò sì ṣí. Ọlọ́run mi, Ọlọ́run ẹ̀rí, Ọlọ́run ọba àwọn ọba tí ó ju gbogbo ọba lọ, ó sì ń sọ fún mi ní wákàtí ọ̀wọ̀ yìí wípé kò sí ohun ìjà kan bó ti hùn kí ó lágbára tó tí wọ́n lè ṣe sí mi tí yóò nípa. nítorí ìdí èyí, èmi ò ní tú ẹyẹ náà sílẹ̀ àfìgbà tí mo bá fi ẹ̀mí jagun tí mo sì ṣẹ́gun ẹ̀. ìyá Ṣọlá, ọ̀rọ̀ ló ti gbọ́ yẹn o, ìwọ ni màá ní bá sọ̀rọ̀, ìwọ ni kò ṣe ẹnu ẹ báyìí o,
kó má jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé ẹgbẹ́ ìyá bàmí sí nílé o torí táwọn ènìyàn bá gbọ́ wọ́n máa pariwo háhàhá ni o háhàhá lásán yẹn ó ń pààyàn àbúrò dẹ̀ ní wọlé tọ̀ ẹ́ o. tó àlọ́ mi mo rí yín náà. wọ́n máa bá wọn sọ wọn máa ṣagídí wọn máa ṣagídí èmi ò rówó ilé yìí rọ ètò ẹ̀rí sí rárá. Olúwa ni agbára ẹ̀mí mi ẹ̀rù ta ni yìí ó bá mi ò láyé. ṣé o wá sí mo máa dáhùn yẹn tó máa ń súré kọjá lọ ṣé o sì. bó ti bí mi nìyẹn àwọn ọlọ́dẹ wọ́n parapọ̀ wọ́n pa ẹnìkan ṣónú wọn. ọmọdé. àfi àwọn èrò ti pọ̀ bá ń bá mú lọ́hùn yẹn nísìn. ọ̀dẹ́jà yìí lọ ó dìgbà ó dìgbà ọ̀dẹ́jà yìí lọ ó dìgbà àjèjì ọ̀dọ́ ọ̀pẹ̀rẹ̀ ìjọba kóńtà àjèjì ọ̀dọ́ bá wọnú ọ̀nà lónìí ìpa ọ̀dọ́ ní ìgbéré. ọ̀dẹ́jà yìí lọ ó dìgbà ó. omi jẹ́ ká wájú pòwó mọ́ àrùn yìí jẹ́ ká palẹ̀ mọ́ tààrà ikú yìí jẹ́ ká dọ́gbẹ̀rẹ̀ bá nìkejì ẹni ó ní. ọ̀dẹ́jà yìí lọ láyé àárọ̀rùn rẹ̀ èsìrì ọ̀run dẹ̀dẹ̀ kó dẹ̀lẹ̀ fún ẹni jáde láyé orí inú kó dẹ̀lẹ̀ fún tòde ọba kó fi kú rẹ̀ pani ó ní gbére. ọ̀dẹ́jà yìí lọ ikú apẹni àápẹ ikú apẹni tí ń pẹ ní ọ̀run dẹ̀dẹ̀ kó dẹ̀lẹ̀ fún ẹlẹ́jẹ̀ gbogbo àbínú gbogbo àwọn ọlọ́run ìdí ayé àgbà kó fi kú ó ní gbére. àjèjì ọdẹ òwú apẹ̀rẹ̀ ìjọba kóńtà àjèjì ọdẹ bá wọnú àgbọ̀ lórí ọdẹ ó ní péré ó ní péré ọ̀rẹ́ ìlà ó ní gbà ọdún kẹ̀kẹ́ kó dẹ̀lẹ̀. olórí ọdẹ kábíyèsí ní ká kí yín o àní látẹ̀yìnkù mọ́ o àní sìnkú ọ̀fọ̀ mọ́ o wọ́n ní ohun tó ṣẹlẹ̀ yìí kò sẹ́ni tí ó dùn ṣùgbọ́n iṣẹ́ tí wọ́n rán sí yín. kábíyèsí ní ká wí fún yín pé gẹ́gẹ́ bí ohun tí gbogbo wa ti mọ̀ wípé ọba kì í fojú rókù wọ́n ní kó ní kálukú ṣe sùúrù kẹ́sìmí ẹ̀dọ̀ kẹ́ máa lọ lé wọ́ọ́rọ́wọ́ gbogbo àwọn olóyè wọ́n á forí korí pẹ̀lú kábíyèsí àmọ́ ohun tí a máa ṣe lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. àṣẹ ohun tó kù délé fẹ́fẹ́ yá bá mi ṣe fún mi rẹ̀. lójúde ọba Gbádégẹṣin èèmọ̀ ńlá lójúde ọba Gbádégẹṣin ẹlẹ́kùn sunkún láàárọ̀ lè ń ṣẹ̀jẹ̀ gbogbo ìlú Ìgbòdo ló ń sáré káàkiri. tọ́ba ní iye tọ́ba ní tòun ẹ̀kọ́ pa ẹ̀kọ́ tó péjọ. ìwé ìgbẹ́ yìí abàmìwò ìwé fẹ́ túlù mọ́ kábíyèsí lórí wọ́n máa dájọ́ kú fún ẹni. ọ̀sán kí wọ́n bèrè rẹ̀ fún kí ló gbé ẹ̀yà abàmì ó gbé ẹ̀lú. kábíyèsí kádé ọpẹ́ lórí o ẹ pẹ́ fún wa èmi fẹ́ dá alábàá ni ẹ jẹ́ kí Ògúndélé lọ jókòó Ògúndélé ọ̀rọ̀ tá a kú fẹ́ fẹ̀sùn kàn kò tí ì rojọ́ bá bà pọ̀ jàre àbọ̀jẹ̀bi ẹ méjì àti ìjọ gbàrú dán ẹjọ́ lọ jókòó náà mo dá alábàá ni kábíyèsí. kò
kó jókòó níwájú ọba. ẹ̀rí ayédà ẹ̀rí bí ayé dúró dé sí wọ́n ní ewúrẹ́ ó dohun àmúso àgùntàn dohun àmúso ajá dohun à ń dè mọ́lẹ̀ àfi ká bẹ elédùà kó mọ̀ jẹ́ ká yé wa ó pòrúkú mọ́ṣú sẹ́rí bí ayé dúró dé. olóyè ọ̀tún ẹjọ́ ẹ dákun àdàbà ń pè gèdè ó ṣe bẹ́ẹ̀ ilé ọ̀gbọ́n ẹ̀yẹ lé gbọ́ títí rí ní ti rí n táyà sọ yé mi dáadáa mo sì mẹ́rin tẹ́mi náà ń sọ. bẹ́ẹ̀ ilé bá lọ fèsì kan yóò jẹ sankúyà láàfin. kì í ṣe irú ẹyẹ ilé tiwa kì í ṣe láàfin. níbí bẹ́ẹ̀ mo sọ níbí bẹ́ẹ̀ mo sọ. ẹ lè máa bá bọ̀. àwù kábíyèsí ẹ pàṣẹ. ẹ̀yin olóyè mi ẹ má jà gbàrọ̀ yìí lọ bẹ́ẹ̀ ọ̀gbẹ́ni Ògúndélé tó gbé ìyá bàmí wọnú ìlú yìí ẹjọ́ lọ jókòó tó bá kan pé kí a dé ni bẹ́jọ́ ìbáṣe lọ á mọ̀. kábíyèsí kábíyèsí. ṣùgbọ́n mo ṣáà mọ̀ kíní kan dájú wípé ò ní túlù ìmọ̀ mi lórí ìlú Ìgbòdo àtòrò àtùbà. ẹjọ́ jókòó ẹjọ́ rẹ̀ bá jọ ọmọ kọ́ lóṣù nígbà tá a bá ń tẹ̀síwájú á mọ̀ ẹjọ́ jókòó kábíyèsí. lọ jókòó Ògúndélé ẹlẹ́yẹ. olúwa kó máa bá yín gbé o. bàbá wa wí o Ògúndélé bó o lè ya bàmí sí jẹ́ láàrin ìlú. èyí ṣe tí ìwọ náà gbé ya bàmí wọ̀lú ó ṣàgbọ́n gbogbo ayé ń pariwo pé ìwọ ló gbé nǹkan tí ọ̀dà wọ̀lú bó o ló ṣe jẹ́. ẹ ṣe mo dúpẹ́ èmi ò gbé ẹyẹ abàmì wọ̀lú o gbogbo yín lẹ mọ̀ wípé ọdẹ ni mí okùn mi tí mo dẹ sóko òun ló mẹ́yẹ ni mo gbẹ́yẹ wálé èmi ò mọ ibi tán ti rẹ́ ẹyẹ abàmì. ẹjọ́ kú náà máa dá fún ẹ. mo sọ bẹ́ẹ̀ ẹjọ́ kú náà máa dá fún ẹ. ọ̀sán kí lọ́mọ ìgbélé ọ̀rẹ́ gan. ẹyẹ ló gbé wọ̀lú sẹ́fẹ̀ tí ọba nílò aṣọ ní pé ká sọ fàya ó fẹ́ túlù mọ́ wa lórí. wọ́n á dájọ́ kú fún ẹni o èmi ni mo sọ bẹ́ẹ̀. ọ̀ṣọ̀run wòmí mo ti wí tẹ́lẹ̀ mo ní ayé fi òtítọ́ pamọ́ wọ́n ń fi rọ́ bojú ọ̀gbọ́ ẹ jẹ́ ká fi Ògúndélé lẹ̀ kó mọ̀ relé. kó máa lọ bẹ̀. tèmi yé mi ẹ dákun ẹ mọ̀ dá sí o tèmi yé mi o ẹ mọ̀ dá sí o. ó le tó bẹ́ẹ̀. ó le jù bẹ́ẹ̀ lọ ó rí ṣé o rí oníka ẹsẹ̀ mẹ́sàn-án ẹ̀ tójú rẹ̀ kà. ọ̀sọ̀run èmi náà kí n tí ọ̀tún sọ ẹ jẹ́ ọmọ lọ nígbà bá yá àlá ò fojú oko ọ̀lẹ́hàn kò jù bẹ́ẹ̀ lọ àbí. ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n á dájọ́ kú fún ọ ní sá. lórí ike ni. tó bá níbẹ̀ jẹ́ ó máa lọ fún sáà kan náà. ọ̀hún kábíyèsí sáà kan pẹ́ jù fúngbà díẹ̀ ní bíntín báyìí ká fi rójú tu ọ̀rọ̀ yìí. tó bá níbẹ̀ máa lọ nílẹ̀ ṣùgbọ́n ojú mi bá ọ lọ o. kábíyèsí. jọba náà ló ń kọ́ ìdàdé. kábíyèsí o kábíyèsí o jésù àwa pẹ̀lú yín ẹ ṣe mọ̀ púpọ̀ yìí. ẹ gbọ́ wíìlì ẹ ṣe o. ẹ gbọ́ wíìlì. ẹ bá ti dáhùn fún ẹ máa kọ́ gbogbo ẹ̀ títí ló ti kù. lélẹ́yìí o. kíkẹ́mi ṣàlàáfíà ni ṣé kò dẹ̀ sí wàhálà fàdérèrè àtàwọn tó kù nǹkan. gbogbo wọn pátápátá ni wọ́n wà màmí. mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. wọ́n ní wọ́n ń jà níléèwé yín. bẹ́ẹ̀ ni màmí. ṣáwọn akẹ́kọ̀ọ́ ni àbáwọn olùkọ́ àti wípé ṣóòótọ́ ni. bẹ́ẹ̀ ni màmí àwọn secret court méjì ni wọ́n ń jà wọ́n dẹ̀ ti pe àwọn ọlọ́pàá wọ́n ti bá wọn yanjú ẹ̀. Fadékẹ́mi. màmí. gẹ́gẹ́ bí orúkọ rẹ̀ jọ fi Adémikẹ́mi kò fi Adémi dé mi lórí. mo ti gbọ́ màmí. ṣe mọ̀ pé ìwọ nìkan ṣoṣo ni mo ní láàfin o. bẹ́ẹ̀ ni màmí. má bá wọn wọ ẹgbẹ́ òkùnkùn o. màmí tó bá yẹ sọ fún yín pé mo lè bá wọn join ẹgbẹ́ òkùnkùn ṣé ẹ̀yin náà ẹ̀ ní doubt ẹ̀ ó yẹ kẹ́ ẹ mọ́rọ́ mẹ́tẹ́ bí náà ẹ mọ̀ pé mi ò lè ṣe mi ò lágbájá irú nǹkan báyẹn. mo tiẹ̀ jẹ́ rí i. láéláé mi ò lè bá wọn ṣerú ẹ̀ màmí. Fadékẹ́mi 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 ojú èrè wẹ́gẹ́ bó ṣe yọ Fadékẹ́mi ńkọ́. ẹ wò ẹ fi mí sílẹ̀ jàre ẹ máa dé pẹ̀lú àwọn eré payín nìyẹn. jẹ́ ń bá ẹ ṣeré ìjọ wo mo ti rí ẹ gbẹ̀yìn. ẹ wò ẹ fi mí sílẹ̀. wo Àyọ̀ká fílẹ̀ náà jẹ́ ó jẹun omi ni kò lọ gbé wá. Fadékẹ́mi mo ń bọ̀ wá náà. ẹ fi mí sílẹ̀ jàre. màámi ṣé tí ẹ rí wàhálà àti Àyọ̀ká ti pọ̀ jù. òògbà ni wọ́n máa ń fẹ́ràn láti máa báyàn ṣeré pa
wàhálà wọn tiẹ̀ ti pọ̀ jù náà àfin. Adékẹ́mi tó bá rí ohun tí Àyọ̀ká ń fojú wa rí láàfin àgàgà olórí àgbà ìṣèdájọ́ máa ń ṣeré bí ọmọdé. bẹ́ẹ̀ ni àfi sùúrù. máa ń fi Adékẹ́mi o. ìwọ ni mo ṣàlójú ẹ̀ yìí ṣá. àti Àyọ̀ká fi mí ó sílẹ̀ yà mo ti gbọ́ àmì mi pẹ̀lú ẹ̀ lẹ́yìn àjọ máa ṣe. ẹ wò ó lẹ́dọ̀ mi jẹun jàre. ẹ máa jẹ àmọ́ ṣe bí wàá ṣàmà gbọ́ tèmi. àwọn ọmọ skul yẹn ń kọ́ wo a ní yunifásitì yín yẹn mo ní èèyàn kan níbẹ̀ tó ń education lọ́wọ́. education. wọ́n bẹ̀rẹ̀ yìnyẹn. Fadékẹ́mi. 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 Mami ló ká ní lọ́wọ́ gbà ní o. Korú ni ó máa ń dò yí ká nínú. Ọ̀rọ̀ Fadékẹ́mi yìí bẹ́ẹ̀ ṣe ń wòran kò tẹ́ mi lọ́rùn o. ẹ mà tí ń fi falẹ̀ jù kó máa jẹun kó dẹ̀ pátá parí kó wá di wàhálà látòdìdí ọ̀sẹ̀ kan ẹ wá nǹkan ṣe sí o. kábíyèsí nǹkan kan gbọ́dọ̀ ṣọ́mọ́ ni o nǹkan kan gbọ́dọ̀ ṣọ́mọ́ ni mò ń sọ o tí nǹkan kan bá ṣe Fadékẹ́mi mi ò ní gbà ọmọ gbọ́njẹ parí ẹ̀dá ń wò ó hàn mo mọ̀ pé ìfẹ́ràn mi tó bá yẹ pé ìfẹ́ràn mi ni ọmọ kan ṣoṣo tí mo bí fún yín ó gbọ́njẹ parí ẹ̀dá ń wò ó hàn ẹ rí nǹkan ṣe kan ṣe sí ṣé lẹni tó gbé yàgbà mi wẹ̀lú kó pàṣẹ kan lọ mú wa bí bẹ́ẹ̀ kọ́ mi ò ní gbọ́ mi ò ní gbọ́. ẹ ṣe sùúrù ìyàwó ẹ ṣe sùúrù. kábíyèsí ó yẹ kẹ́ ẹ gbégbèsè kẹ́ ẹ yíjì padà sí o ẹ kò tiẹ̀ ń wò ní ẹ̀ tí ẹ̀ dá sẹ́rọ̀ ọmọ náà lè tọ́ gbogbo alábíà náà kò sẹ́ni tára ò lè ta bó tẹ̀ jẹ́mi tó ń sọ pé bóyá nǹkan kan yìí ni ara lè ta ni mo lè sọ jù bẹ́ẹ̀ lọ ó yẹ kẹ́ ẹ gbégbèsè ara yìí ti tutù jù kábíyèsí ẹ gbégbèsè kábíyèsí ara yìí tutù jù. kábíyèsí o ẹ sọ lẹ́pẹ́ o ẹ̀yin ìyá wa bí bàtà bá ń ro pamípamí mẹ́lọ́mẹ́lọ́ lè yẹn jò ní tí ń bẹ́lẹ̀ ẹ̀jẹ̀ àna sùúrù sí ni ẹ wò ó bí wàhálà kan bá dé ẹ má jẹ́ àrònú bí aláìgbàgbọ́. kẹ́kẹ́ bẹ́ẹ̀ ni kólàbà ó tóbi tó bá dé yẹn wọ́n bu aṣọ orí burúkú fún mi. ó bá jẹ́ afẹ́fẹ́lẹ́ dúró ẹni wò káwọ́ bó ṣe máa rí ìkà ò bá jẹ́ ọmọ tiẹ̀ wá kápá jẹ ó wọ́n bu aṣọ orí burúkú fún mi. wọ́ọ̀ ìkólàbà dídákẹ́ tí mo dákẹ́ kì í ṣe pé mi mọ ohun tí mo fẹ́ ṣe mi ò fẹ́ kí ìlú túmọ̀ mi lórí ni torí pé kò tú nígbà yí àwọn bàbá mi ìlú ọ̀dẹ̀ ní tú lórí èmi ọba Gbádégẹṣin tìlú Ìgbòdo kẹta wá gbọ́ ìkólàbà ìwọ gangan mo fàṣẹ ẹ̀ lọ́wọ́ kó o pàṣẹ fáwọn ẹ̀ṣọ́ Ògúndélé olórí burúkú tó gbé yàbà mi wọlé kí lè ní tó ṣú kí n ti máa gbúrò rẹ̀ nínú túbú wo tí ó bá fi di ìrọ̀lẹ́ tí Ògúndélé ò bá fi sínú túbú ohun tí wọ́n fojú rẹ̀ rí ìkólàbà wo. kábíyèsí ọba làṣẹ o ẹ wá gbà mí ẹ̀yin ìyàwó ẹ gbà mí wọn kò mọ̀ fẹ́ bí torí wo mọ̀ yẹn mọ̀ sá. ìwọ ojú ẹ wokowoko ìwọ ló gbé ẹyà bàmí wọ̀lú ara ọmọ ọba òyà báyìí tí ọmọ ọba bá lè ṣe bẹ́ẹ̀ tó ikú gbogbo yín lápá pátápátá. àpárí kọ̀ọ̀kan. ó yẹ tí wọ́n ti wọ́n ti tẹ́lẹ̀ ìṣẹ̀lẹ̀ àfihàn. wọ́n tẹ́bọ̀. wọ́n tẹ́bọ̀. mi ò kó gbọ́ràn. mo rò bẹ́ẹ̀. arábìnrin kí ló dé tó ní kán máa mú mi lọ jẹ́ kán máa mú mi lọ ṣe bí ìwọ ló fi ẹnu ara ẹ kà fún gbogbo ayé pé a gbé ẹyẹ abàmì sílé. kò rí bẹ́ẹ̀. tán bá mú mi lọ tán. bá mi. mọ̀ dájú ló kan ayẹ o wípé gbogbo ohun tí mo bá rí lọ́hùn àtọ̀dọ̀ ẹ ló ti wá. ẹ má jẹ́ kó mú yín lọ. agbábáni. ó jẹ́ nìṣó. irú ẹyẹ wo lélẹ́yìí o. irú ẹyẹ wo lélẹ́yìí o. tó ń dẹrù bá ní. tó ń dẹrù bá ní. ọjọ́ o káàbọ̀. kábíyèsí o. ohun tó fà á tí mo fi ránṣẹ́ sí ọ àwọn èmi àtàwọn olóyè mi tó kù ó ní nǹkan kan tí a jọ fẹnu kò
pé ká rọ́nu sí ọ láti ìlú ìkejì wá kó wá bá wa wo ohun tí ó ń da ìlú wa irú. Ìkọ́làbà mo fa ètò kò lè lọ́wọ́. Awo ewu ọmọ ojú ọjà o egbò ọmọ ojú ọwà ọ̀pọ̀ oúnjẹ òsì ní sẹ́mu ọlẹ́nu orí wọn ní bí ayé bá tọ́jú àgbàbà jẹ́ wọn láì mọ̀ wá wù wọn ni rìgbòrìyẹ tí ń ṣẹlẹ̀ nílùú wa la pè ọ́ sí àfi ọba ni wò ó kí ni tí ń ṣẹlẹ̀ gan-an níbo ni nǹkan ti ń jó wa torí pé eku òkè bí eku mọ́ ẹyẹ òkè bí ẹyẹ àwọn èèyàn náà fọ́n bí èèyàn àwọn ọlọ́sùnkù tí gbogbo òlú wò gẹ́gẹ́ bí ẹni tí ó gbà wọ́n lẹ̀ àmọ́ pé lẹ́dùnwà ni ó gbà wá o ṣùgbọ́n ìwà wo ìwọ rìnà àwọn òrí nǹkan kan bá ní wádìí kí ní ń dàlú wa láàmú. Àkọ́làbà ṣé àgbà kan máa sọ̀rọ̀ bí èwe ohun tá a nìkan wò ní pé ẹ̀yà abàmì kan gbé wọ̀lú bóyá òun ní ń dàlúrú ohun tó yẹ kó béèrè nù nǹkan àbáwí nu gbogbo náà lárí. Awo ntí ẹrú náà ni ọba bá ní yẹ̀wò. jíire Ọ̀rúnmìlà aládé jíire ọjọ́ tí erin jí tí ó kó ní igbó erin farakẹ́sà ọjọ́ tí ẹ̀fọ̀n jí tí ó kó ní ọ̀dàn ẹ̀fọ̀n faragbọ́fà ọmọ ọdẹ aládé jíire ọjọ́ tí àgbòrí jí tí ó kó ní sẹ́ẹ̀gì wọ́n fi gbogbo ara dá bíríkòló aládé jíire Ifá bí ọba jí kí o ṣí mi nílẹ̀kùn mọ̀ yàrá Ọ̀rúnmìlà bí ọba jí kí o ṣí mi nílẹ̀kùn mọ̀ yòòrò Ifá bí ọba jí kí o ṣí mi nílẹ̀kùn mùkírìmù bàbá yẹ oníṣẹ́ tàwọ́dé mo ní oníṣẹ́ Elédùmarè ní òmìnira máa lẹ́nílé foríṣàgbéjì omi ó ní kí ni mo mú lọ́wọ́ wá eku méje olùwẹ́rẹ́ ẹja méje àbúrò gbàdá ẹyẹ ẹlẹ́mẹ̀ta aborígbódógbó bàbá ní kò tó wọn lágbàlagbà yìí jírí mo wá ní mo lómìdán mẹ́rin abitẹ̀lẹ̀ rìpórìpó bàbá ní ọyọ́ tó wọn lágbàlagbà yìí jírí ibi ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti kọ́fà ibi ọ̀rọ̀ ni mo ti kọ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ la jẹ̀pà ọ̀tọ̀ọ̀tọ̀ la jẹ sunsun ọ̀tọ̀ọ̀tọ̀ la fi dé sunsun sẹ́nu ohun tó rí nítorí ohun tó rìn láwọn fẹ́rẹ̀ máa kí lóde àwọn dé ilé kí fẹ́rẹ́ ohun tó rí nítorí tẹ gbogbo ayọ́ rẹ̀ ọ̀sà méjì ọ̀sà méjì ọ̀sà méjì ọ̀sà méjì ọ̀sà méjì ọ̀sà méjì òfú rèé òfú òfú rèé ilé ọpọ Ifá mi mọ́kànlélógún ni mo rí tí ìrùkẹ̀rẹ̀ jábọ́ lọ́wọ́ kábíyèsí. bàbá wo àgbẹ̀dọ̀ awo ẹ̀yin náà sì tún wí lójú kábíyèsí jẹ́ mọ̀ pé kábíyèsí wà ń kalẹ̀ ọ̀dà èwo wà ní ṣíṣe o. nǹkan burúkú rèé o nǹkan burúkú rèé o nǹkan burúkú rèé o. ẹ̀yin abàmì kan ni mo rí báyìí o tó ń fò bàgẹ̀ ó ń bà lélẹ̀ ó ń bà lẹ́nìyàn ó ń bà lé gbogbo nǹkan tó dára ó dẹ̀ ń bàjẹ́ ẹ̀yin abàmì burúkú ni o yẹ́rẹ́ kábíyèsí ètùtù rèé o ètùtù rèé o ṣe o ǹjẹ́ lè ṣe ètùtù ìbáyìí. àṣẹ ìlú àṣẹ torí pé kò bàjẹ́ lórí bàbá mi kò dẹ̀ gbúdọ̀ bàjẹ́ lórí èmi ọba Gbádégẹṣin ìlú yìí ò gbúdọ̀ túmọ̀ mi lórí kò ní tú.
torí tí àwọn aṣètùtù yìí ìlú á tú o. ẹ̀yin bàbá wo ìlú á tú o. onílù kò ní fẹ́ ó tú o gbogbo wa bá máa ṣe ní nǹkan ètùtù àpá àrùbọ àpá àṣetùtù ẹ dákun. wá ìrù ẹṣin òòyẹ mọ́kànlélógún. dúró náà àwo bóyá kó yé mi dáadáa nǹkan sọ ni pé àárà ẹṣin mọ́kànlélógún àbí bẹ́ẹ̀ kọ́. ọlọ́ba ọ ti mọ̀ pé ẹ̀dá tí ń wórí ahun tí ń wẹ̀sẹ̀ ahun ọ ti mọ̀ kó dídí ahun ní ọ̀rà. bẹ́ẹ̀ ni àmọ́ ǹjẹ́ wọ́n mọ iye tí ń tẹ̀sẹ̀ ọkàn ní ìsìn àgbáyé. wọn rà kan rí. ìwọ náà sì mọ̀ pé tí kábíyèsí bá fẹ́ ṣe àjọ̀dún oníbi àti mọ́ lọ gba ẹṣin tí bàbá ń lé ọ̀kan tó rà ń jò ní ẹyọ kan tó rà ó rà ní ẹgbẹ̀rún lọ́nà ọgọ́fà náírà 120,000 naira ó mì pé tá a bá máa ra 21 ní ìsìn that is 120,000 naira times 21 sọ́tán. kò tọ́ síbẹ̀ o kò tọ́ síbẹ̀ o kábíyèsí kò tọ́ síbẹ̀ o. ewúrẹ́ funfun mọ́kànlélógún àgùntàn funfun mọ́kànlélógún garawa epo mọ́kànlélógún èyí tó bá kù ní bí ìtàkù bí egbò màá wá ẹ̀ sí. èyí tó kù náà ẹ̀ ṣe kúfẹ̀ kan sọ́ká lọ rà. màá wá ẹ̀ fún ara mi màá wá ẹ̀ fún ara mi. ẹ̀yin olóyè mi ẹja fẹnu. àbíyèsí o kádé tán ló kú bàtà tó lẹ́sẹ̀ o. awo ó ti ṣiṣẹ́ ìlú yìí ò gbọdọ̀ túmọ̀ mi lórí kò bàjẹ́ nígbà àwọn bàbá mi nígbà yí àwọn bàbá mi ìlú ìtùbà ìlú ìgbodò tùbà ó tùṣẹ ṣíṣe láṣẹ ó di ṣíṣe. a ṣe lónìí ni torí pé kò bàjẹ́ lórí àwọn bàbá mi ìlú ìgbodò yóò gbọdọ̀ bàjẹ́ lórí mi àbí kílẹ̀ tí wẹ́ẹ̀ yóò lóye mi. ṣíṣe ní sílẹ̀ lẹ́yìn ṣe rí family fellowship tá à ń lọ yìí mo fẹ́ kí ẹ mọ̀ wípé ọlọ́run ti wà pẹ̀lú yín ẹ mọ́ sì jẹ́ kókó ó mọ̀ dàbí pé aláàgọ́ ọba mò ń gbọ́n yìí bẹ́ẹ̀ ni wọ́n mi ẹ̀jẹ̀ àlọ́ káwa náà gbọ́n tó bá ń sọ nílùú ìjọ yìí. lónílé ọlọ́jọ́ ọmọdé ìlú àgbààgbà ìlú. kábíyèsí ọba Gbádégẹṣin onígbòdò tìlú Ìgbòdò wọn ní ìséde rí ọ̀wà ní ọjọ́rú òní ìséde ọ̀hún tí ó sì jẹ́ ọjọ́ méje gbáko àtọ̀sán àtòru tí ẹnikẹ́ni ò gbọdọ̀ jáde gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ bí ìlú ṣe ń dẹ̀rú nípasẹ̀ yábàmì tó ń da ìlú rú tìlú òròjú tìlú òtòrò a sì nígbàgbọ́ pé bí a bá ti ṣètùtù yìí pẹ̀lú àṣẹ àwọn alálẹ̀ tó tẹ ìlú Ìgbòdòdó kò ní sábúrú mọ́ aburú yóò sì lọ pátápátá lù yìí mo wíire àbí ìwúre. ẹ̀yin ará mi ọ̀rọ̀ lẹ ti gbọ́ o tálákéde ọba ti sọ wọn fódìdí ọjọ́ méje àtọ̀sán àtòru ni wọ́n pé o ẹja wá fáwọn ọmọ wa létí mọ́ra kí ní kálukú wá wà lábẹ́ ilé wa èyí tàbí ní jáde fọ́jọ́ méje yẹn ebi ò lè pa wá kú o sọ̀rọ̀ mi yé wa báyìí alálẹ̀ ìlú yóò gbé wa o ọ̀rọ̀ lẹ́yìn ará mi ti gbọ́ yẹn o. irú ẹyẹ wo lélẹ́yìí o. irú ẹyẹ wo lélẹ́yìí o. ẹ ṣe olórí àgbà. kábíyèsí kábíyèsí kábíyèsí. ṣé àlejò tó ló ń bèrè mi ni. bẹ́ẹ̀ ni kábíyèsí nítorí ìséde ọlọ́jọ́ méje tí ẹni kí a ṣe ní ìlú Ìgbòdó ni mo ṣe wá
tó bá jẹ́ pé torí pé ẹyẹ ń da ìlú rú ni kò tó ẹ̀rù kábíyèsí ọlọ́run ti fi wá jọba lórí gbogbo pátápátá àtẹyẹ o èmi ní ìgbàgbọ́ pé tí a bá gbàdúrà ọlọ́run á mú gbogbo ìṣòro tó wà ní ìlú ìgbòdo kúrò àdúrà la nílò kò nílò pé ká ṣètùtù tàbí pé kí a ṣe ìséde ọlọ́jọ́ méje nítorí ìdí èyí kábíyèsí ẹyẹ ń wé gèlè ó ń wọ bàtà gbogbo nǹkan wọ̀nyí kò tó ẹ̀rù. olórí àgbà kò dá bẹ́ẹ̀ o kò dá bẹ́ẹ̀ o tí ó bá jẹ́ pé ilẹ̀ bí ọmọ tó ń ṣàìsàn ṣé mo ní kí kábíyèsí má ṣètùtù ìkà òjẹ̀jẹ̀ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ o àbẹ́ ìlẹ́jẹ̀gbẹ́ yà bá mi wọ̀lú ẹyẹ òṣì ẹyẹ òfò ẹyẹ àsárà ẹyẹ tó wọ bàtà tó wọ gọ́gù tó tún wọ chain. olórí kékeré ẹ má fi ọ̀rọ̀ tó wà nílẹ̀ ṣèbínú tó bá ń jẹ́ torí pé ara ọmọ yín tí ò dá ni ọlọ́run lè ṣe é nítorí bíbélì sọ fún wa wípé àyà yóò pa àwọn àlejò èyí tí àìsàn jẹ́ ọ̀kan nínú wọn pé wọ́n fi ìbẹ̀rù bojo sá kúrò ní kọ́lọ́fín ara ọlọ́run gbọ́ àdúrà á gbàdúrà gbogbo ìṣẹ̀lẹ̀ wọ̀nyí á dáwọ́ dúró ara ọmọ yẹn á sì yá lọ́gán. ẹ pariwo kò tó ẹ̀rù kò tó ẹ̀rù kí ni nǹkan náà tí ò tó ẹ̀rù ìṣẹ̀lẹ̀ bí oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ní ìlú wa ẹ ń pariwo kò tó ẹ̀rù odidi ọmọ kábíyèsí tún wà ní ìdùbúlẹ̀ àìsàn ẹ ní kò tó ẹ̀rù ẹ wò ó tó bá jẹ́ pé èmi ni ìyálé mi ni àti ẹ̀yin o àti olórí àgbà máa ya yín sí méjì níṣẹ́ ó yẹ kẹsẹ̀ òṣìyín ẹ bọ́ síta láàfin. ẹ má bínú olórí kékeré. tí ẹ̀gbọ́n náà wà arábìnrin ta ni ọ̀nà àti pé ń bolo ti wá. ní ìlú ìgbòdo ni a kọ́ ìjọ sí kábíyèsí ṣùgbọ́n ọmọ bíbí ìlú ìdànrè ni mí ọmọ ìyá àbíyè ní ìlú ìdànrè ní ìpínlẹ̀ Oǹdó ni mí. ló ti wá sí ìlú mi. bẹ́ẹ̀ ni sà. ó dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ pé kò sí àwọn olóyè ibi tó kù níbí tára ń kan lórí ẹyẹ àbàmì tó ń dà lóru kiri fún wa. ká ní kì í ṣe wípé orí ìyá rẹ wà lẹ́yìn rẹ ṣé ní ìbánikọ́ fi ọ́ bọ̀ọ̀gùn ta ni ó tó wá ń sọ játijàti nínú ààfin ara pa bàtà pa jimunjimun tí ẹ̀yin olórí ní ìdájí játijàti. kábíyèsí o kábíyèsí. irú ẹyẹ wo lélẹ́yìí o irú ẹyẹ wo lélẹ́yìí o tó ń dẹrù bá ní tó ń dẹrù bá ní. wọ́n gbé àpótí ẹ̀rí wọ ilé òbèdì ódòmù ó sì di olókìkí. èmi náà dolókìkí. mo di olókìkí sínú túbú mo di olókìkí tí gbogbo àgbáyé mọ̀ pé wọ́n mú Ògúndélé sínú túbú. Ògúndélé tó gbé ẹyẹ àbàmì wọlé ọwọ́ ọba sì tẹ̀ wọ́n sì mú sí inú túbú ó sì di olókìkí ni bí òbèdì ódòmù bí ó ṣe di olókìkí. irú ẹyẹ wo lélẹ́yìí o. ìwọ ọlọ́run mi ó ti ń rẹ ọkàn mi ní ìgbà tí Jónà wà nínú ẹja tí ó ń rẹ ọkàn Jónà ó ké pe ìwọ Olódùmarè ó sì dá lóhùn ní kíá tó bá rí bẹ́ẹ̀ Elédùmarè ó ti ń rẹ ọkàn mi wá dá mi lóhùn ní kíá. Jósẹ́fù nígbà tí ó wà ní àtìmọ́lé ó ké pe ìwọ Olódùmarè ó sì dá lóhùn tó bá rí bẹ́ẹ̀ dìde tógún dìde jíjà dìde nínú agbára dìde Ọlọ́run mi kó wá ṣèrànlọ́wọ́ fún mi. Tógún dé jíjà dé nínú agbára dé Ọlọ́run mi
ẹ bàbá èmi náà ti dààmú lórí ewé látàárọ̀ ìyá wa nítorí sí gàgà tẹ̀tẹ̀ fún mi ṣé nínú ewé wọn nìyẹn bẹ́ẹ̀ ni àtàlà ni mo ti wà lójú ọ̀dà ń tòló èrò pọ̀ bẹ́ẹ̀ jàbàtà tí wọ́n ń jẹ ewé ń bẹ̀ tó bá nídìí ewé kò lọ jẹ́ ewé tiẹ̀ níbẹ̀ èrò pọ̀ bẹ́ẹ̀ lọ ṣe ewé jẹ ní. ìlú ìgbódò gẹ́gẹ́ bọ́ òfin gẹ́gẹ́ bọ́ ọ̀dà jẹ́kí bá ilé kó rojú jẹ́kọ̀dé ìlú wo tòrò káboyún ilé bí wẹ́rẹ́ àgbọ̀kó tọwọ́ àlàbòsùn alálẹ̀ ìgbódò gẹ́gẹ́ bọ́ òfin gẹ́gẹ́ bọ́ ọ̀dà jẹ́kí bá ilé kó rojú jẹ́kọ̀dé ìlú kó tòrò káboyún ilé bí àrùn nílé wa o ó dàjà lọ àrùgbé ó dàjà lọ àrùgbé ó dàjà lọ àrùgbé ikú lọ nílé wa kò sárùn nílé wa mọ́ ó dàjà lọ àrùgbé ilé olúwẹ̀rì kì í gbóná. kíkẹ́ ti yan. ṣé tí etí ẹ bá fọ́ ojú ọ̀tún ríran ó pò ògbọ́n tó ń lọ ń lù ú ẹyẹ abàmì tó wọ̀ lù ú ó ti ké mọ̀ wọ̀ lù ú tìta wá ń jà lọ ràn-yìn ilé ògùn rè gbogbo tó ń wò yìí tá a bá ti fi sí ẹnu ọ̀nà ilé kan tó gùn ìṣọ́ kò sóòṣà náà tó lágbára jògùn lọ ó gbọ́ torí àwọn ààbò àwọn ọmọ mi mo ṣe torí ẹ̀ ṣe. òní ògún òní ẹbọ ọ̀la ẹbọ kétékì tí ṣe kí ní ọ mí rò kó gbẹ̀yìn rí ìṣàkóso Jésù kí ṣe akọ asin Jésù kájọ asin ilé kì í gbé ilé Jésù Kristi ni ilé mi ẹ̀yà ohun kété mọ́ ní. eégún kan tó bá jáde wá ní ó tún dé o ó tún bọ̀ o ìwòyí àná la sọ̀rọ̀ rẹ ó tún dé kòbókòbó Yorùbá ó tún dé kí ló kàn mí àti Jésù pọ̀ gan-an kí ló kàn mí àti Jésù pọ̀ Jésù tí wọ́n ń wí pé bíbá ilé Jésù ṣé Jésù kọ́lé kó tó kú sọ fún jẹ́wọ́ nta kó sí ẹ lórí ló ń sọ nta kó sí ẹ lórí ló ń sọ káàkiri Jésù kọ́lé bá kàn kí Jésù kọ́lé ń ṣe ló ń lọ jà sílé bàbá ẹ ṣé tí bàbá tí ò bá kọ́lé lẹ̀ òun lè jà sí ó ṣèyàn dáadáa ní ó tún lè bàbá ẹ ṣe ni o gbọ́ tí orí wa gbọ́ òun fẹ́ múnú bí mi òun fẹ́ ṣẹ́ mi tí n bá dẹ̀bi ní ó dẹ̀ mọ́ mi ó akọni má bínú mi ò bínú má jẹ́ n bínú tí n bá bínú ó dẹ̀ mọ́ mi pé n bá túká mo ṣòro bù so kí ló kàn pẹ̀lú tèmi gan obìnrin yìí kó lọ lé Jésù filé mi lẹ̀ fún mi ògùn láká yóò malẹ̀ koríkodò tìṣú mìnìmìnì olókun ló bí mi ògùn ló kọ mí nílà ògùn ló lànà fàlára ló lànà fàjèrò ògùn ewé ògùn náà làwọn afi sọ́lé ìdìwọ̀ tí ọmọbìnrin tó ń fẹ́ òun fẹ́ ṣẹ̀ mí tí n bá bínú tí wọ́n ní mo bá yàwó mi jà má jẹ́ kí wọ́n fi mí ṣàpẹẹrẹ aburú kí ló ṣe é gan-an má rí pípọ̀ ojú mi fẹ́ rí o òun fẹ́ rí pípọ̀ ojú mi o má múnú bí mi o. òní ẹyẹ ọ̀làwálẹ̀ ẹyẹ kété wọn kó sún mi ulẹ́gàdé gbé kó ilé Jésù ni wọn mú ẹ̀kọ́ yẹn sí ẹ̀ ṣàbò ṣé fún ilé ìlàbò ewé òṣèkò kò ọ́ sílẹ̀ ẹ̀sùn kìí ṣe mí tèmi o ẹ̀sùn kò kà á pa mí tèmi. àjọ ẹ̀ ṣàwé Jésù dàwó mi. kábíyèsí o. tó ẹ̀yin olóyè mi kábíyèsí. á dára fún wa o ìlú Ìgbódò ní túmọ̀ wa lórí o. èmi mo ránṣẹ́ sí yín àgbà kí ló fi ọ̀rọ̀ kan tó mi létí nípa ọ̀rọ̀ ẹyẹ tó ń da ìlú wa rú ìlú Ìgbódò ní bàjẹ́ àtùbà àtùṣẹ́ wọ́n ní ìyá kan wà ìyá àgbà ni tó mọ ọ̀rọ̀ ìtàn ìlú yìí tó ní ṣe pẹ̀lú ẹyẹ láti àná ni ìyá àgbà ti dé sí ọ̀dọ̀ mi ní ààfin níbí ìyá yìí dẹ̀ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé fún mi ni mo bá fi ní ká pe ìyá náà wá màá pè ìyá náà jáde fún yín kó lè ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ ohun tó ti ṣàlàyé fún mi. ìyá wa ìyá ìgbà màmá wa ẹ máa wọlé màmá ẹ rọra ẹ káàbọ̀ o ẹ káàbọ̀ àgbà ọjọ́ ọjà lé o ẹ máa wọlé. ẹ dàgbà ẹ pẹ́ àgbà ò ní tán lórílẹ̀ ẹ káàbọ̀ ìyá wa ẹ káàbọ̀. ìyá wa ohun tí ẹ ṣàlàyé fún mi
lálẹ́ àná mọ́jú òwúrọ̀ yìí mo fẹ́ kẹ́ bá mi ṣàlàyé fún gbogbo àwọn ìjòyè mi kan gbọ́. mo kí gbogbo ẹ̀yin olóyè kábíyèsí o ẹyẹ tí ń dà ló yẹn rú ó ti wà látàyè àwọn baba ńlá yìí kódà òun àtòṣà mẹ́ẹ̀ẹ́dínlógún ilé bí ó ti wà tipẹ́ nì ẹyẹ tẹ̀yìn wọn ń wò kì í ṣẹyẹ lásán o èèyàn ni ẹyẹ Róńbíṣì ló kọ rẹ̀ àmọ́ ẹ̀yin tí a gbàgbé ìṣẹ̀ṣe bí àwọn baba ńlá yín ti ṣe ọdọọdún náà ń ṣèrántí ẹyẹ nílùú fi ń túbà túṣẹ ẹ ti gbàgbé ìṣẹ̀ṣe ń tẹ̀yìn náà ó ṣe tí gbogbo àjálù tí ń bẹ ńlẹ̀ yóò fi dópin àfi kẹ́ ẹ ṣayẹyẹ fún ó tán. kábíyèsí ó ti dá a bọ́rùn ẹ á ṣètò bá a ṣe kọ́ ọmọdé ìlú jọ àtọkùnrin àtọbí àwọn àgbàlù àbẹ̀ sí níjó káàkiri ìlú ayé ó gbọ́ ọ̀rọ̀ mọ̀ ọ̀rọ̀ pẹ́ gba dùndún gba bẹ̀ǹbẹ́ kọ́ lélẹ̀ ọdún ẹ̀bẹ̀lẹ̀ ìṣẹ̀. wọ́n ti ṣàlàyé fún mi èyí tí ń ṣe àṣàrò. ààfin kábíyèsí ni wọ́n ti ṣẹ̀bẹ̀ tí wọ́n ṣe àfún gbogbo ìlú pátá kálukú máa fọwọ́ bà wọ́n máa mú rẹ̀ nù wọ́n máa ṣàdúrà wọn bá ń fẹ́ nírun bí ó bá wọgbó nírè bá dé kábíyèsí o. àbájọ àbáyọ. kábíyèsí àáyá bẹ́ẹ̀lì ó béèrè á sọdún ẹ̀bẹ̀ yìí ayé á gbọ́ ọ̀run á mọ̀ gbogbo olúwa yìí ní ó mì tìtì. kábíyèsí o gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe nìní ìyálọ́jà gbogbo obìnrin ọjà pátápátá ni máa pàṣẹ fún tá a máa wá àwọn ṣú ńláńláńlá tó tóbi tá a máa fi ṣẹ̀bẹ́ tó máa tó wa. bọ́bá wa jẹ́ bá àwọn ọkùnrin ìlú náà àní gbẹ̀yìn a ṣàgbàtọ̀ ẹrù rẹ̀ tó jẹ́ pé. ẹ wo bí ń bò lẹ́yìn ọkùnrin ìlú wa ńgbà tẹ yòòjà gbádùn ìlú ńgbà tẹ wá gbọ́n sí pé ìyálọ́jà tóun máa kó gbogbo àwọn obìnrin ìlú pàṣẹ àtẹ̀yìn ọkùnrin náà wá ta bíọ́bíọ́ bó lẹ́ wà. ọjọ́ ètùtù báwo alájù yín lọ bẹ́ẹ̀ ni ilẹ̀ jù wá lọ. ìpàdé dàjọ́ ètùtù. tó bá dọjọ́ náà ẹ wá rí pé àwọn obìnrin la jẹ́. bẹ́ẹ̀ ni o. Kọ́lá kí ló tẹ̀ máa ṣe é báyìí kí ló máa ṣe é bọ̀ ṣé mo ti jà sáré òtí ẹ̀yìn ọba lọ́sàn ìtí wọ́n ti gbogbo tún òun ló ti jẹ tó yìí àwọn tún ti ń jẹ tèmi kí ló tẹ̀ máa ṣe é gan náà mi fún ẹ mi fún ẹ ní mi fún ẹ àwọn ní mi fún ẹ. ẹ má jà sí kìíní kí ló dé ní kí ló dé oníjẹkújẹ ní kọ́lá ìjẹ nígbà tá a lọ sí ìjọba lọ́wọ́ ó ní ìrẹsì tiẹ̀ tí tèmi fún wọn tún gbẹ́dẹ̀ kí wọ́n lé lọ gbọmọ ó sì ti fẹ́ jẹ́. kọ́lá olójúkò kò ló pọ̀ ó mọ ọ̀tá tó ṣe tó dùn mí. yóò dúró lẹ̀ fún mi kò yóò lọ àwọn olè lọ. Bùrákọ́lá ajéjẹjẹjẹjẹ ńlẹ̀ láàfin ọba èmi gan jọ́ tún dì fún wa wálé. àwa dúró síbẹ̀ dálé ni tó wá rí Peter ó bá mi gbà àyàwó bá mi gbà tí inú kẹjọ tó bá mi gbà ọlọ́wọ́ bá ń gbọ́ ọlọ́wọ́ bá ń gbọ́ mi ìṣòro ó dùn mí. kọ́lá bí ó ṣe máa ṣe ẹsẹ̀ máa ní sùúrù mọ̀dé adéjú ẹ náà làbà gbà fún mi. àwọn mélòó ló gbà fẹ́yìn. adé bá mi gbà àyàwó bá mi gbà Peter bá mi gbà tí inú kẹjọ tó máa mi gbà. ẹyin ṣe wo ẹni ìdá yìí kan jẹ lẹ́yìn yìí. ṣé kìí ṣe pé láti fẹ́ lórí wa lọ́jọ́ ọdún ẹ̀dùn náà ń ṣe àfihàn rẹ̀. kọ́lá àbẹ sí olè ṣe. dákun fi ẹ̀fọ́ arábàlẹ̀ náà dákun tó jẹ́ fún lẹ́sì kọ́lá orí rẹ̀ ti wá yí o dákun tó tí kábíyèsí ó bá lórí wa jẹ́ wọ́n lórí wa àṣerú ọdún ẹ̀bẹ̀ báyìí rí tó bá wá jẹ́ pé wọ́n lórí wa náà ni kábíyèsí jẹ́ ńbẹ̀ àwọn olórí jẹ́ ńbẹ̀ tí wọ́n bá wá lórí wa tó bá lọ́dún tó mọ̀ jẹ́ wọ́n tún ṣe àtúnjẹ lọ́dún oṣù tí wọ́n tún ṣe àtúnjẹ. lọ́sọ̀ọ̀sẹ̀ àwọn jẹ́jọ́ ọkùnrin lóbìnrin. kábíyèsí ẹ máa bọ̀. oyè ìyá pàdé rẹ kí ló ló ṣẹlẹ̀ orí pé mo fa àwọn òjòyè lẹ̀ sáàfin ni ìpàdé ńlá là ń ṣe lọ́wọ́ kí ló ló ṣẹlẹ̀. kábíyèsí ẹ má bínú. mo gbọ́. ẹ kábíyèsí ọ̀rọ̀ kan ló rú mi lójú o òun ló jẹ́ kí n ṣe pè yín nítorí ọdún ẹ̀bẹ̀ tá à ń ṣe yìí náà ni tẹ̀dẹ̀ fi ní kó po gbogbo ọmọ ìlú wa
àtìgbà tẹ̀dẹ̀ ti bí wa àṣírú ọdún yìí rí even ìgbà tí mọ́mì kọ́ mi ní school I was so surprised pé kí lọ́dún ẹ̀bẹ̀ àṣírí náà kábíyèsí kí ló dé. ọmọ mi ọkùn kò dáa fún ọ ẹyẹ kan ń bẹ lágbàlá nínú ìyẹ̀wù mi nítorí ẹyẹ yìí la ṣe ń ṣe gbogbo ohun tá à ń ṣe yìí aṣedún ẹ̀bẹ nítorí ẹyẹ yìí kílùú wa kó lè tùbà kó lè túṣẹ ni ìlú ti dàrú tó wá rí ẹyẹ tó ń wò yìí òun wá ní baba ńlá tèmi. kábíyèsí you saying grandfather yín. àti tiẹ̀ bákan náà. my own grandfather. torí pé ó pẹ́lẹ́ ní ẹyẹ tí a ti gbẹ́jọ́ káàkiri gbogbo ìlú tí gbogbo àwọn olóyè àtọ̀tún àtòsì àti kẹrin gbogbo wọn ti sọ̀dí kúlúkúlú níwájú ẹyẹ ló wá ń pè ní wá ní kábíyèsí ẹyẹ kíni. kábíyèsí ẹyẹ máa ní. lọ́dọ̀ gbọ́dọ̀ ẹyẹ tó jẹ́ wípé bàbá ńlá bàbá tèmi àti bàbá ńlá bàbá tìrẹ ló wà ń lanu pàkà ló ń pè bẹ́ẹ̀. mo lọ pàdé mo lọ báwọn olóyè láàfin. ẹgbọ́ ẹyẹ bird good bird just an ordinary bird is anything so synonymous about bird. kábíyèsí ẹ̀yin màmá mi mo kí yẹn kú ìjókòó ìdí pàtàkì tí mo fi pe ìpàdé yìí ó ní wípé mo fẹ́ gbé ògo Ọlọ́run ga látara mi àti látara ẹ̀yin gan pàápàá àti wípé kẹ́ ẹ lè mọ̀ wípé ìwé tí kábíyèsí fowó rán mi àtàtìlẹ́yìn ẹ̀ fowó jóná o Yorùbá bọ̀ wọ́n ní pé a kì í fowó ròyìn kó má kọ́ni lójú ẹ má bínú pé mo pòwé wájú yín o. Fàdérera bí òwe ló ń sọ̀rọ̀ yìí látẹ̀kàn làákóyè wa ọ̀rọ̀ ìkúkú tóbi káfọ̀bẹ̀ bù àbí kí lẹni mo wí. ẹ̀yin màmá mi mò ń mẹ́yẹ bọ̀ lápò ẹni dúdú ni ẹni funfun ni ẹ bá ṣe sùúrù kí mú jáde náà ẹ má bínú. kábíyèsí ó yà yín lẹ́nu ohun tẹ́ torí bẹ́ẹ̀ ṣe ránṣẹ́ sí gbogbo àwa ọmọ òlú àtẹ̀yí tó wà lẹ́yìn odi àtẹ̀yí tó wà lókè òkun pé ká máa bọ̀ ńlé tẹ́ torí bẹ́ẹ̀ ṣe sí ẹ̀bẹ̀ tí gbogbo wa jẹ àṣàrò yúró lálẹ́ àná kábíyèsí ẹyẹ lásán ni. olórí àgbà ṣé orí bíkúbi tó bí sàfin fún mi tí wọ́n yìí tó ń pé àwọn bàbá mi ní ẹyẹkẹyẹ ẹyẹ lásánlàsàn ẹyẹ rombi máma bínú ṣèbí ṣẹni ní tọwọ́ ẹni bó epo tó bá sí bó ṣe jẹ́ ni Fàdérera. ẹ má bínú kábíyèsí lẹ́yìn tẹ́ kúrò nídìí ẹyẹ yẹn tán lálẹ́ àná kábíyèsí mo wá padà lọ síbẹ̀ mo yẹ báàgì tó wà ní apá ẹyẹ yẹn wò. tó wá fìwé sí apá grandfather. kábíyèsí ìwé tí mo rí nínú báàgì náà rèé kábíyèsí nínú ìwé náà kábíyèsí òun la fi sọ fún wa pé pàtàkì ẹyẹ yẹn gangan nínú ìwé náà ti sọ fún wa o kábíyèsí. àwọn òyìnbó aláwọ̀ funfun náà fi ẹyẹ yìí náà fi ṣe research wọ́n fẹ́ mọ ibi tí ẹyẹ yìí tó lè fò dé ṣéènì tó wà lọ́rùn ẹyẹ yìí àtòrùka tó wà ní ẹsẹ̀ ó ní àmì ìdánilójú fún ẹni tó bá rí ẹyẹ yìí níbi tó bá fò dé wípé ẹyẹ yẹn lè ti kú o ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ti rí ṣéènì àtòrùka yìí lọ́wọ́ ẹ̀ dájúdájú ẹni yẹn rí ẹyẹ yẹn nìyẹn. ó ń làmì ìdánilójú tí àwọn tó fi rán ẹyẹ yìí níṣẹ́ máa fi gbàgbọ́ wípé lóòótọ́ la rí kábíyèsí o. ẹ̀yin olórí kábíyèsí o. òótọ́ mà ni. òótọ́ mà ni olórí kékeré gbàgbàgbàgbàgbà kò kàkà tó wà níbẹ̀. kábíyèsí òótọ́ mà ni àṣẹ
evangelist etí olórí àgbà mú wá sí ààfin níjọ́ kínní àná tó sọ wípé ẹyẹ yìí kò tó ẹ̀rù òótọ́ mà ló ń sọ. olúwa ó mà ṣe o mo mà dúpẹ́ lọ́wọ́ òdojú tì mí ọlọ́run ó ṣe o. ṣùgbọ́n wá gbọ́ o nǹkan kan ní òye mi o ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́ ó fẹsẹ̀ méjèèjì tilẹ̀ àwọn nǹkan àjálù oríṣiríṣiríṣi tó wá ṣẹlẹ̀ nílùú wa yìí wá ń kọ́. ẹ̀yin màmí ẹ̀rí ìgbàgbọ́ tẹ́ ẹ ti ní látìgbà tí ẹyẹ yìí tẹ́ ẹ ti rí nínú ìlú yìí òun ló jẹ́ kẹ́ ẹ máa rò pé òun ló ń fa gbogbo wàhálà àti ìdààmú tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí kò rí bẹ́ẹ̀ rárá kò lóhunkóhun ṣe pàà pẹ̀lú ẹyẹ yìí rárá èèyàn tó sọ fún pé kò gbọdọ̀ jẹlá tó ti wá rí lábí èèwọ̀ tó wá jẹlá tán tó wá rìn kiri inú oòrùn tó lórí ń fọ́ òun gbà tó dalẹ̀ ẹ gbọ́ ṣé lá ló ń fọ́ lórí. irọ́ inú oòrùn tó ti rìn ni. ṣé tí wọ́n mọ̀ wípé ìwé mímọ́ fi yé wa wípé a ti fi lélẹ̀ fún ènìyàn láti kú lẹ́ẹ̀kan lẹ́yìn ikú ìdájọ́ àbí ṣé ẹ mọ̀ wípé nínú ìgbàgbọ́ àwọn ènìyàn òun ni wípé tókù bá kú wọ́n máa ń tún rí ìgbàgbọ́ àwọn ènìyàn lásán ni òkú tó bá ti kú wọn ò tún lè rí mọ́ ó ti kú yányán pátápátá èèyàn kan ò tún lè rókù mọ́ kò sì sákúdà àyà ṣùgbọ́n nítorí pé wọ́n ti gbàgbọ́ bẹ́ẹ̀ èṣù á máa fìrẹ́ èèyàn máa hàn wọ́n ẹni tó ti kú wọn á jẹ́ kán máa rí wọ́n wá gbàgbọ́ pé àkúdà àyà wà àwọn rẹ́ni tó ti kú irọ́ ni o. ọmọ mi Fadérẹra gbálájọ táwọn Yorùbá sọ wípé Èdùmàrè má jẹ́ kí ẹni tó gọ̀ kó gbọ́n kẹ́ni tó gbọ́n kó lè máa rí ohun tún jẹ bí iṣu. ọmọ mi Fadérẹra mo ti bọ́ sínú ipò òmùgọ̀ ṣé tẹ́ṣí ni kí n rò ní òye ẹṣin mọ́kànlélógún àbí ti àwọn àgbò mọ́kànlélógún gbogbo rẹ̀ mọ́kànlélógún ni ṣé towó tó lọ ni. ṣèrọ́mbẹ̀. àbí àṣàrò tá a sì jẹ bí láàyè yẹ̀yẹ̀yẹ̀yà o. ó àti ìyá gíẹ̀gíẹ̀ tí mo gbé sáàfin mi atókù mọ́ọ̀kù amọ̀nà ọ̀run má lọ tó wá ń pe ẹyẹ lásán tó ń pè ní baba ńlá baba mi ẹyẹ rìsáàsì yẹn gangan ni yóò jẹ ẹyẹ baba ńlá rẹ̀. ṣé ẹ wá rí kábíyèsí wípé oríire òun láti mọ́nú kéèjì láti yẹ ọjọ́ yìí kábíyèsí nítorí pé àwọn òyìnbó yẹn sọ pé ẹni tó bá rí òrùka yìí àti ṣéènì tó bá rí lọ́wọ́ ẹ̀ wọ́n máa dá lọ́lá. ìlú tí ẹyẹ yẹn tí wọ́n ti rí ìlú yẹn ó ti dolórí ire kábíyèsí. lóòótọ́ àwọn fóònù nọ́mbà tó kọ síbẹ̀ ó wà ń bẹ̀ kábíyèsí. ṣe rí báyìí bàbá mi ò yá. hello olóyè ọ̀tún èmi ni ọba Gbádégẹṣin náà ló ń bá ẹ sọ̀rọ̀ gbọ́ farabalẹ̀ ọ̀tún gbogbo ẹ̀bẹ̀ àṣàrò tá a sè lánàá ṣe la fọwọ́ ṣòfò dànù náírà rọ́bẹ̀lẹ̀ kì í ṣòro ètùtù mo bá ọ sọ ẹyẹ tá à ń pọ́nlé ẹyẹ lásánlàsàn ni tọ́gbọ́n wọ́n bá òmùgọ̀ àárín wa ló yẹ kó wá sí kí ni ká ti sọ nípa olóyè òsì tá a máa fò ìbò bí ọ̀pẹ́ rẹ̀ àṣé ọ̀bọ ni gbogbo wa tó bá ti ń pe ọ̀bọ bí bá ti ń nawó òkè wọ́n náà máa nawó tẹ̀lé mi ọ̀bọ gbọ́gbọ́ pọ̀ lọ́yẹ̀ náà ọ̀tún èmi náà ló ń bọ́ sọ bẹ́ẹ̀ ayọ̀ ti dé sá. wo Ògúndélé pàápàá ti ká lára rẹ̀ èmi fúnra mi wọ́n dá lọ́lá pé ó ti kórìíre wọ̀lú wa kó o wá gbọ́ ọ̀tún fara rẹ balẹ̀ àwọn ọmọ rẹ rán wọn léèwé bọ́tún lọ léèwé jẹ́ kó lọ sí ẹ̀kọ́ bíbélì o má pàdé ọ̀tún ayé wa ti dá.
ọmọ ké bí eku o. ẹyẹ ọmọ ké bí ẹyẹ. àwọn èèyàn náà á máa fọ̀ bí èèyàn o. gbogbo àwọn àgbẹ̀ tí ń bẹ́lẹ̀ pátá wọ́n kọ́ ọkọ̀ọ̀sùn wọ́n fi pa ọmọ tí wọ́n ń bá. ọjọ́ òní ọjọ́ ayọ̀ ni. ire ló wọlé dé ayọ̀ ló dé wọ́n sì nínú ẹni ẹ̀dùn ká pamọ́ra. Ògúndélé ló kó ayọ̀ wá bá wa nù lùí a sì mọ̀ pé kò ní dìbànújẹ́ láéláé. kábíyèsí ní kí wọ́n fi Ògúndélé wọn fi jóyè. nílé ń gbé sọnù bí òṣèlú ọmọ wọ́n jẹ́ kí n wí kíní kan fún gbogbo yín o. tá a bá ní ká ro ti bẹ̀là ìjó ò ní dùn bá a sì ro ti bẹ̀là ìjó ó bàjẹ́. gbogbo wa pátá pàápàá èmi àti àwọn kan a rí Ògúndélé bí ẹni tí ó ṣe wá ní àǹfààní kankan lẹ̀ àmọ́ tójú bá baradẹ̀ a máa rí mú àbí bẹ́ẹ̀ kọ́ ọkùnrin yìí ó ṣe ribiribi méje yàyà mẹ́fà ó kórè wọlé ó kọ́rọ̀ wọlé ó kàlàáfíà wọlé ẹ̀yà àbàmì làwọn rò ó gbé wọlé tẹ́lẹ̀ àṣeyẹrẹ ni. ẹ̀gbọ́ nípa ìdí èyí gbogbo ìlú gbìmọ̀ pọ̀ wọ́n ní ká fi Ògúndélé jẹ oyè atáyéṣe ti ìlú Ìgbódò. ẹ fara mọ́ àbẹ́ ẹ fara mọ́. ewé oyè rèé o. wọ́n ní ẹnìkan kì í fi ewékéwé joyè lẹ́yìn àkókò. tipẹ́ báyìí ó ní wo àgbo mọ́ orí. ewé oyè yóò mọ lórí o. ọ̀wọ́n ẹlẹ́gẹ̀gẹ́ ọmọ aṣẹ́gi lájẹ́ ẹ̀là ìwòrè ọmọ alápòlà sọ̀rọ̀ ògbìngbìn kan gbogbo ọlọ́gbọ́n ìròkò tó ń pàjẹ́ tọ́tọ́ Ọ̀rúnmìlà dá olóhùn lálájẹ́ ọdún onílà kí ló bí ní ẹ̀rà jẹjẹ wọn. ikú pàṣẹkẹ lójú ọ̀tá ó pògùrò ṣíṣú awálẹ̀ odò wọ́n ní Ọ̀rúnmìlà kúkọ̀ ọ̀wọ̀ Ọ̀rúnmìlà ní irọ́ ni olóhùn ní máa kúkú ejò òun ní máa kúkú ẹ̀rùn ẹnìkan ìrẹ́jà ọ̀fọ́ òdomi eṣeko lágbára Ọlọ́run àdínkù ní rèwerèwe. ọ̀sán gbogbo ní ìtẹ́jú agbọ́n níjàkó ẹsẹ̀ méjèèjì àjìjàdù ọ̀nà kórópọ̀ adéábọ̀ èrè lẹ́jọ́ aṣọ lọ́jọ́ tó ti pẹ̀lẹ́ ọ̀run bọ̀ wákọ̀tẹ́ ayé kéjì pa àbíta para tí ìṣọmọ ìkẹyìn wọn déńjé ó ní kórúbọ ìkúláyé kẹlẹ́ rúbọ kẹlẹ́ tù aṣọ gbogbo kì í bókùrọ̀ ọ̀rọ̀ alákejì ní orúkọ Jésù Olúwa wa. Thank you.
kìlọ̀ fún yàyẹ rọ̀bí ó má ṣe dẹrù bà mí babaláwo ìgbódò ó má ṣe dẹrù bà mí àìmọ̀kan ló lè rọni lọ́ba àìlàjú tó ló lè gbadé lórí ẹni ohun tó bà mí lẹ́rù o kò tó ẹrù. bàbá mi ló gbé mi níjà o ọwọ́ wọn tá mi bàbá mi ló gbé mi níjà o ọwọ́ wọn tá mi òun ló dójú tì àwọn tó ṣẹ̀rù bà mí tí wọ́n fẹ́ bà mí láyé jẹ́ tí wọ́n fẹ́ da ìgbódò rú ó pa wọ́n lẹ́nu mọ́ ó gbé mi lékè wọn ohun tó bà mí lẹ́rù o kò tó ẹrù. gbógun ti àwọn tí ń gbógun ti mi gbógun ti àwọn tí ń gbógun ti mi fìjà fún àwọn tí ń bá mi jà ṣe àpáta àti àṣà mi bá mi ṣẹ̀rù bà wọ́n àwọn ọ̀tá ilé kémi lè rọ́nà lọ kí lè jàyè pẹpẹ ohun tó bà mí lẹ́rù o kò tó ẹrù. ò ṣe bàbá ọlọ́run ò ṣe bàbá ọlọ́run gospel vendor tó bá mi dójú tì ìyá ẹ̀yẹ rohùn bí tó bá mi dójú tì babaláwo ìgbódò tó bá mi dójú tì àwọn àbàtẹnijẹ kò jẹ́wọ́ orúkọ rẹ̀.